Akaloni amatori tèmi ke o ajaloni amatori tèmi ga o. Go fear. Akaloni amatori tèmi ke o ajaloni amatori tèmi ga o. Go fear. Tó yàtọ̀ ìgbà ọdún kan ni o mo kí ọ pé ẹni rere àmì àṣẹ ni ó máa ṣe torí ẹni yẹyẹlé rírọ̀ ní rádàbà lọ́rùn ìwọ onímọ̀ nírà o pẹ̀sẹ̀ ní rọ́kókò lágbálá Bánjí Ọlágúnjú ìbádùn là ń bá nílé olóyìn o ọkọ yín Kọ́sọ́lá ò tó yàtọ̀ bàbá ẹni tán Daddy yìí wisdom bàbá convenant ìwọ onímọ̀ sáré ọmọ o Bánjí Atlanta Georgia l'Amẹ́ríkà ìwà kéré òkòdélé láṣẹ Ọlọ́run ọba o apá ọyọ ọlọ́lọ́dún ó máa yan fáńdà o ó yá jẹ́ nkì ọ ní gbèjègbèjọ ọmọ wọn lódò ọwá odò ọwá ọmọ onílé ọlá ọmọ awọ́rin ìtúrí rọ̀ ọmọ arójòjò yìí bẹ́yìn ni mò ń ké sí o ọmọ àlòkò lára ọmọ onígbò máyàmáyà ṣù ọmọ onígbò máyàmáyà tọ̀ ọmọ onígbò owó abáradọjọ bí ewé ìgbà ọmọ olówó joyè méjì pọ̀ ọmọ arówó ogun bùnà ọmọ onílé ọlá ọmọ amúrù mẹ́fà yán bọgbẹ̀dó ẹ̀ta gbórí kege èjì mú kúkúrò dò èyí lá orí ìrìn ó dé kòrò oúnjẹ ọmọ asòkú bíi lágbẹ̀dẹ ọmọ abìdí owó gbé ìlàjà ni wọ́n ń kéyìn nílé bàbá tó bí ọlọ́mọ Bánjí Ọlágúnjú ìràwọ̀ rẹ tó ń tọ́kù ní ìwọ ọkùn o ìwọ ò ní sí wáyà Bánjí mo ní ìwọ ò ní ra máyé ẹni bá ní o máa ṣe tirẹ̀ ìbínú Ọlọ́run látọrọ fún ọ tó rákàndá ni ọ tí o ṣe ta lò àpátápára o ilé ọkùnrin ogun o ìwà rírè pàgbáre mú lọ́lá Ọlọ́run wa ò ní wá ọtí láwùjọ olóríire ìjì oníjà ó gbọmọdànù nínú aláboyún ayé onígbàrè rẹ lọ́wọ́ rẹ o Fẹ́mi Owólabí MJ bàbá olóyè púpọ̀ ló ní kí ọkọ ọdún ó ní kórí jẹ́ kó pẹ́ láyé àtẹ́pẹ̀lẹ́sẹ̀ ń tẹ́ ẹ̀ náà tinúkínú láfi súré fún ìwọ pẹ́ láyé o. Happy Bánjí Ọlágúnjú ìgbà ọdún kan ni. Ẹ kú alẹ́lẹ́ o ṣọ́ọ̀dẹ̀ ń dùn ṣé gbogbo ẹ̀ ń jọra wọn ẹ kú ìsinmi ọ̀sẹ̀ ṣàlàáfíà mo bá gbogbo wa ẹ ṣé gan ni tẹ darapọ̀ mọ́ wa mo mọ̀ lóore o torí mo mọ̀ pé látàárọ̀ oríṣiríṣi ètò ni ọ̀pọ̀lọpọ̀ ti wò mo wá ṣe ládùúrà ibi tí gbogbo yín tẹ́ ti ń mówó ọwọ́ yín ò ní kàn sàlẹ̀ àpò láṣẹ Èdùmàrè iná ò ní tán ọwọ́ yín láṣẹ Èdùmàrè bẹ́ẹ̀ ṣe wá ná kan ní ná kan tán kẹ́ tó rí mi láṣẹ Èdùmàrè ní tọrọ jẹ o gbogbo wa lásìmọ arájẹ jẹun ẹ káàbọ̀ sórí ètò èmi ọmọ yín àbúrò yín ọ̀rẹ́ yín olólùfẹ́ yín Dr. Mike Ọlá Ifágúgù tẹ́ bá ń wo àkọlé mi bàbá mi Olúwọlé Bákàrè ẹ ṣé gan ni mo dúpẹ́ lọ́wọ́ yín mo mọ̀ ọ́ lóore o mo dúpẹ́ gan ni mo mọ̀ ọ́ lóore ẹ ṣeun gan ni ó ti di gbogbo ìgbà mo rí stars tẹ fún wa mo dúpẹ́ lọ́wọ́ yín gan ni ẹ ṣé gan ni iná ò ní tán wọ yín láṣẹ Èdùmàrè thank you so much you are highly appreciated sir. Mo rí bàbá mi Ìmọ̀lẹ̀ Ọba Kọ́láwọlé Ajétúmọ̀bí náà níjẹ̀ló àtàwọn àti bàbá mi Olúwọlé Bákàrè wọ́n fún mi ní stars bọ̀ fún dìkan àbẹ́kejì ojú mi fò mi ò rí mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin méjèèjì báyìí pé mo mọ̀ ọ́ lóore o ẹ ṣé gan ni ẹ jọ mi lójú gan mo dẹ̀ mọ̀ ọ́ lóore ẹ ṣeun gan agbára Ọlọ́run láṣẹ Èdùmàrè nǹkan ayọ̀ lámọ̀ bára wa ṣe owó ayọ̀ lẹ́mọ̀ náà o owó ẹ̀rín owó ìdùnnú kò lẹ́mọ̀ ná láṣẹ Èdùmàrè ẹ̀ nínáwó ẹkún ẹ̀ nínáwó òṣè láṣẹ Èdùmàrè ẹ ṣé gan ni Èdùmàrè á sì máa fi púpọ̀ a máa fi rọ́pò omi tẹ̀ tí ń mú jáde ẹ ṣeun gan ni. Ẹ kú alẹ́lẹ́ ẹ káàbọ̀ sórí ètò mo mọ̀ pé ó ṣeé ṣe kẹ́ ẹ ti máa wo àkọlé mi àmọ́ ọ̀rọ̀ tí ó jáde nínú àkọlé yẹn láṣálẹ̀ yóò pọ̀ bẹ́ẹ̀ ni
yóò pọ̀. In fact, I should have just titled it general discussion. But fún dìkan àbẹ́kejì, mo ní kí n má ṣe bẹ́ẹ̀ pé ẹ jẹ́ ká fún lákọ̀ọ́lé tá a fún yìí náà kó lè bá àti ẹ̀ nítumọ̀ díẹ̀. Ẹ jọ̀ọ́ ṣé ń gbọ́ mi dáadáa, ṣóhùn mi jáde torí ìyẹn ṣe pàtàkì ká mọ́ rojọ́ sáfẹ́fẹ́. Ẹ jẹ́ n kọ́kọ́ mọ̀ ná pé ẹ gbọ́ mi pé ohùn mi ń jáde o, ẹ ń gbọ́ mi dáadáa ká tó tẹ̀síwájú. Ẹ jọ̀ọ́ ẹ jẹ́ kí n mọ̀ tó bá ṣe pé ẹ ń gbọ́ ohùn mi tóhùn mi ń jáde dáadáa ká tó tẹ̀síwájú. Ẹ jọ̀ọ́ ẹ jẹ́ kí n mọ̀. Mò ń dúró dè wá ká kọ̀ǹfàmù eléyìí fún mi ni o. Ẹ jọ̀ọ́ ṣóhùn mi jáde dáadáa, ṣé ń gbọ́ mi dáadáa? Ok, ẹ ṣé ìyá mi, ìyáàfin Fúnkẹ́ Ìyálájé, ẹ ṣé gan ni ẹ kú gbogbo gbà. Ẹ jẹ́ sáré kí àwa tá a ti wà ń bẹ̀ ká tẹ̀síwájú pẹ̀lú ètò. Nífà àkókò ṣòfò lágbára Ọlọ́run láṣẹ Èdùmàrè. Mo kí yín bàbá mi Olúwọlé Bákàrè, ẹ ṣé gan ni, inú ò ní tán wọ yín láṣẹ Èdùmàrè. Bàbá mi Olúyọ̀lé Ìbàdàn, ẹ káàbọ̀, mo kí yín. Ìyáàfin bàbá mi náà ni o, Olúwọlé Bákàrè, mo rí yín bẹ̀. Ẹ ṣé gan ni. Mo kí ìyá mi Ọ̀ṣun Fúnkẹ́ Abíọ́lá Fásánmi, ẹ ṣé màmí, ẹ káàbọ̀ sórí ètò, a máa rí yín bá. Mo kí bàbá mi alàgbà Ọlá Àjàlá, ẹ ṣé gan ni, ẹ káàbọ̀ sórí ètò, a máa rí yín bá o, ẹ ṣé gan ni. Mo ní ó dàbí ìgbà ká kàn fẹ́ sọ̀rọ̀, ọ̀rọ̀ wa kò síbi tí ò lè yà gbà lọ, ṣùgbọ́n ó ní nǹkan méjì kan tí mo dìídì mú wá pé a sọ̀rọ̀ lórí ẹ̀, ṣùgbọ́n ọ̀rọ̀ wa ó lè yà gba oríṣiríṣi ọ̀nà lọ. A lè sọ kó wọnú ọ̀rọ̀ òṣèlú bó ṣe ń lọ ní orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ má sì mí gbọ́, kì í ṣe pé bóyá mo sọ̀pọ́ọ̀tì ohunkóhun tí ò yẹ kí n sọ̀pọ́ọ̀tì àbí mo kúrò lórí ohun tí èmi pẹ̀lú yín tàjọ nígbàgbọ́ pàjọ ń ṣe. Rárá, mi ò kúrò ńbẹ̀, orí ibẹ̀ ni mo wà. Mi ò sì tí ì rohun tí ó gbé mi kúrò ńbẹ̀. Ṣùgbọ́n wọ́n ní tí ò bá tí rẹ̀ jà, èèyàn kan yìí là o. Bẹ́ẹ̀ ni, bí ò bá tí rẹ̀ jà, àìlà òun lohun tó wà ńlẹ̀ tí gbogbo àtàjọ ń wò yìí. Ó ń rúgbó bọ̀ ni, ọ̀run sì ní. Wọ́n tó bá lọ́run yá bọ̀ kì í sọ̀rọ̀ ẹnìkan. Gbogbo alájọ wà lábẹ́ ọ̀run, kò yọ ẹnìkan kan lẹ̀. Ogun àsọtẹ́lẹ̀ kì í parọ́, èyí arọ tó bá gbọ́n. Èmi àti yín, èmi nígbàgbọ́ pa àti gbọ́n nítorí pé kí ni? Àmọ̀ǹtarí, àmọ̀ǹtarò, àmọ̀ǹtà ń ṣe. Ohunkóhun tó wù kó tiẹ̀ wá padà dé kò lè bẹ́nikẹ́ni nínú èmi àti yín lójijì. Ó yẹ ká ti ní àfojúsùn, ká ti ní ìgbáradì níwọ̀nba ráńpẹ́ lọ́dọ̀ tiwa. Èyí já sí pé mò ń pàṣàmọ̀ sí wa pé ẹ má jẹ́ kí gúdúgúdú yín kó fìgbà kankan túra lẹ̀. Kò tí ì fi bẹ́ẹ̀ sí ìyípadà kankan lórí ohun tó wà ńlẹ̀ tẹ́lẹ̀. Kàkà kó sàn lára ìyá àjẹ wọn, wọ́n ń fi gbogbo ọmọ bí obìnrin ni. A lè máa sọ lẹ́nu, ó yá àti yọ eléyìí kò, àti ṣe eléyìí. Àwọn ìgbésẹ̀ orí ìwé, àwọn ọ̀rọ̀ orí ẹnu tó dáa, tó jọjú, ṣùgbọ́n tá à tí ì rí ipa ẹ̀, tá à tí ì rí ìyípadà kankan, tí ó sì sí ìdánilójú kankan pé yóò mú ìyípadà kankan tí ó ṣe mẹ̀kúnnù àbí tí ó ṣe ọmọ Yorùbá lóore, tí ò tí ì mú dání, òun ni gbogbo ohun tá à ń wò yìí. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí mo ṣe sọ ṣáájú, bí ò bá tí ì rẹ̀ jà, ẹnìkan ń là o. Bẹ bá réèyàn méjì tágbára ń gùn tán bá ń ṣe hì àwọn ó para àwọn ni. Bẹ bá súnmọ́ bẹ̀ tẹ́lẹ̀ fẹ́ là wọ́n lè ṣèwọ gan léṣe. Àmọ́ ìwọ ẹ fún wọn láàyè díẹ̀, ẹ jẹ́ kán dán agbára wò kékeré. Yálà ó rẹ nìkan nú wọn àbó ti rẹ àwọn méjèèjì. Ẹ rí pé ó ṣeé ṣe gan kó jẹ́ àwọn ní ó pè yín pé ẹ rí pé kàlẹ̀ yín tẹ́ dó wọ̀n wáyé. Ṣé ẹ wá rí pé à ń jà kó wáyé kẹ́ ti là wá látẹ̀kan àbí kẹ́ ti sọ pé ó tó? Àbí kíkan nu wọn fi tìjú kárùn kó súnmọ́ ẹni tó bá mọ̀ pé òun fojú jọ díẹ̀ kó ní bí n bá ti súnmọ́ tí bá ti ń pariwo ìwọra dọ́gbọ́n fà mí ṣe bí pọ́n ńlá mi. Ó ti rẹ̀ jà nìyẹn, ó ti tó là nìyẹn. Bí ò bá wá tí rẹ̀ jà, ẹnìkan yìí là ẹ kú àlẹ́lẹ́. Ẹ jẹ́ kí n bẹ̀rẹ̀ ń bí. Ọ̀pọ̀lọpọ̀ wa lè wò ó pé kí wá ló kàn mí pa ilé tí Dr. Mike ń sọ yìí.
èmi ò bá yín gbé ìlú òyìnbó, mi ò gbókè òkun, ilẹ̀ Yorùbá lèmi wà. Báwo nìyẹn ṣe wá gbà kàn mí? Ó kàn ọ́ nítorí pé ìwọ náà lè kọ́gbọ́n ńbẹ̀. Ẹ rí i pé lẹ́nu ọjọ́ mẹ́ta à ń ṣàlàyé àwọn nǹkan kan fúnra wa nípa gbogbo àwọn ọ̀nà tí àwọn èèyàn ti gbọ́ ọgbọ́n àrékérekè tí wọ́n lè máa fi ẹ̀rọ ayélujára máa fi pa àwọn èèyàn lára nípa mímáa parọ́ fáwọn èèyàn àbí máa gbé ìhòòhò èèyàn àbí máa lọ mú nǹkan tó lè ba ìjọmọlúàbí èèyàn jẹ́ tá máa mú káàkiri táwa máa fi halẹ̀ mẹ́ni ẹ pé ohun tí mo fẹ́ kó o mọ̀ ṣe nìí, tó o bá ti ṣe bẹ́ẹ̀ màá ṣe báyìí, gbogbo ayé ò rẹ́ sí ẹ̀ ń ta. Ẹ hàn pé ẹni tó bá ní tìjú, ẹni tó bá lójú tì, bóyá ó ti ṣe àṣemáṣe, ó ti lọ ṣe nǹkan mọ́jà gbọ́ àbí mọ́jà rí kan, ṣé hàn pé irú ẹni bẹ́ẹ̀ ẹ̀rù ó mọ̀ bà á. Bó tiẹ̀ jẹ́ pé ó fẹ́ dúró sídìí òótọ́, ó fẹ́ sọ òótọ́, kò ní lè sọ mọ́, yóò mọ̀ gbọ̀n pé wọ́n ti padà gẹ́ẹ̀tì òun. Bẹ́ẹ̀ ni ẹ rántí pé a ti ṣe fọ́nrán sẹ́yìn, agbára wa yànjú pé àwọn nǹkan kan wà, ṣọ́ra fún, yẹra fún, jìnnà sí. Tó bá jẹ́ lọ́kùnrin, ṣọ́ra fún àwọn ọmọge olójú mìrìndòdò tán lè mọ kàn sí ọ lórí ìkànnì ẹ àbí lẹ́yìn aṣọ, lẹ́yìn ètò. Ṣọ́ra, má jẹ́ kó jú kòkòrò obìnrin, má jẹ́ ó ba tiẹ̀ jẹ́. Bó bá sì jó obìnrin náà, bẹ́ẹ̀ náà ló máa rí àwọn ọkùnrin. Ìwọ ni kó ṣọ́ra ẹ ṣe, nítorí pé wọ́n lè jẹ́ ìránṣẹ́ àwọn àtìláwí, àwọn ẹni bí tá a wí. Yàtọ̀ sí yẹn, ìwọ gangan gẹ́gẹ́ bí ọmọlúàbí, gẹ́gẹ́ bí ọmọ Yorùbá pàtàkì, bóyá o ti láya ńlé àbò ti lọ́kọ ńlé, kí ló ń wá ń di ohun tí ò dáa? Ìwọ náà kò yẹ kó ṣe ohun tí ò dáa. Ohun tí èèyàn ò bá ti ṣe, tí ìbẹ̀rù bojo wà pé wọn gbọ́dọ̀ mọ̀ pé mò ń ṣe kinní, wọn gbọ́dọ̀ rí, ọkàn ẹ ti ń sọ fún ọ, ẹ̀rí ọkàn ń jẹ́ ọ pé ohun tí ò dáa ni kó má dọwọ́ lé. Ìwọ ló wá kù sí lọ́wọ́ pé kó má dáwọ́ lé. Ọ̀pọ̀ ti dánrú ẹ̀ wò láṣà tán ti rò pé kò sí nǹkan kan jàre, tí wọ́n padà kábàámọ̀. Ọ̀pọ̀ ló ti torí irú nǹkan bẹ́ẹ̀ tán ti gbẹ̀mí ara wọn. Ọ̀pọ̀ ló ti torí bẹ́ẹ̀ èèyàn tí gbogbo èèyàn ń gbé gẹ̀gẹ̀ tí wọ́n ń pọ́nlé tán ti dẹni yẹpẹrẹ. Ọ̀pọ̀ ló ti torí irú ìdí bẹ́ẹ̀ wọ́n dẹni tí ò lè sòótọ́ mọ́ láwùjọ nítorí pé wọ́n padà ká wọn lẹ́nu mọ́. Ìkejì, mo ní má jẹ́ kí owó ká ọ lára, má jẹ́ kí owó kó múmú láyà ẹ ju ìjọmọlúàbí ẹ lọ. Má jẹ́ èèyàn kan ju àwọn owó tí ò tó nǹkan kan, má jẹ́ jù sí ọ kó wá gbà á láì rò pé ó dáa, iṣẹ́ kí ni mo fẹ́ ṣe fẹ́ nì, irúfẹ́ kí lẹ́ni ní sí mi, ṣé irú owó ìṣótọ̀nà ṣó bójú mu, ṣé bọ́n ṣe fẹ́ fún mi bẹ́ẹ̀ náà ṣe ń fún gbogbo èèyàn. Ara wọn béèrè tó lè bíra ẹni, ohun tẹ́ni ń sọ fún mi ṣóòótọ́ ni, ṣé rọ́ ni? Wàá kọ́ṣàn rẹ lóòfin ní jìn sọ́fìn àwọn ẹni láabi, àwọn èèyàn burúkú tá à ń sọ yìí. Bákan náà, ẹ ṣé o, ẹ jẹ́ kí n sáré kí àwọn tó tún ṣẹ̀ṣẹ̀ wọlé. Mo kí yín o, ìyáàfin Kúnyìn ọmọ Ọmọlára, ẹ káàbọ̀. Bàbá mi ire ní tèmi Hamid, mo kí yín, ẹ káàbọ̀. My dear brother, kò síbi tí wàá ti rórúkọ yẹn mi ò lè gbàgbé. Ìyáàfin Uthman, you are welcome. Thank you. Thank you for the encouragement. You are highly appreciated. Ara àwọn tó mọ ibi tí àwa ti dàgbà nìyẹn. Ṣé àwọn pé mo sọ fún yín lẹ́ẹ̀kan nígbà tí mo pè wọlé lórí ètò Ìyálájé, mo ní béèyàn kan bá lé mi ò ń ṣe ọmọ Yorùbá kó tó sọ kanlẹ̀, àwọn tó máa tákù ẹ̀ wọ́n pọ̀, àwọn tó mọ ibi táwa ti wá wọ́n pọ̀. So ìyẹn ò ṣe ohun tó rújú àbí tó pamọ́. Ẹ jẹ́ á tẹ̀síwájú. Ara àwọn nǹkan tó tún fara pẹ́rú ohun tá à ń sọ ni àwọn bíi káàdì tá a máa ń lò, àwọn information tá a fi sórí fóònù, bó tiẹ̀ jẹ́ pé fóònù ẹ fi password sí, káàdì mi èmi nìkan mo mọ píìnì, kò sẹ́ni tó mọ̀. Àmọ́ àwọn nǹkan kan tún sodo mọ́, tó so mọ́ tí ọ̀pọ̀lọpọ̀ ò mọ̀, àbí tí wọ́n mọ̀ ṣùgbọ́n tí wọ́n mọ̀ pé àwọn èèyàn kan wà tí wọ́n ń ṣọ́ wọn tán dẹ̀ ti mọ bí wọ́n ṣe lè máa gba ọ̀nà ẹ̀yìn, ọ̀bẹ ẹ̀yìn jẹ wọ́n níṣu láti máa jí owó iṣẹ́ àágùn ẹni ẹlẹ́ni. Mo ti ṣe ètò sẹ́yìn, eléyìí tí ẹ ṣe pé wọ́n ní ohun tó ṣẹlẹ̀ sí ẹ̀gbọ́n tèmi gangan ni, tó lọ di ATM, ó fẹ́ gba owó
ó kì káàdì bọ́ owó tó sì wà nú àkáǹtì ẹ̀ ńjọ́ tá à ń sọ ó pọ̀ bẹ́ẹ̀ ni mo ní kán bá ń ṣe nǹkan kan mo fowó ránṣẹ́ ni wọ́n sì dé di ATM kán gba owó wọn rí owó gbà ATM ò rìtọ́ọ̀nù káàdì ó sì ń kọ́ sójú bẹ̀ pé òun ti dispense owó fún wọn wọ́n ti gba owó ó wá yarí ó dúró síbẹ̀ pé òun ò ní kó àfi tóun bá gba owó tó pọ̀ tó báyìí sẹ́mọ̀ àwọn èèyàn máa ń tó ń di ATM gbogbo kálukú tó wà ń bẹ̀ ojú ń kán wọn ẹ kú ń bẹ̀ ẹ jẹ́ kẹ́lòmíì bọ́ síbẹ̀ ẹ wọlé lọ ẹ lọ sọ fún wọn nú ilé sẹ́mọ̀ wájú báǹkì ni báǹkì ò tí ì close ó ṣàyàrí pé rárá o eégún tó gba káàdì lọ́wọ́ òun bíi tóun tẹye tóun fẹ́ gbà tí ò sanwó fóun tó sì lóun sanwó ibi ni yóò ti jáde táwọn jọ sísọ lójú eégún ìlénìí àmọ́ gbà tí wàhálà pọ̀ tó ti fẹ́ mọ lọ bí wákàtí kan wákàtí méjì ó wò pé jẹ́ ń ṣẹ̀ṣẹ̀ ọmọlúàbí lóòótọ́ ṣe báwọn èèyàn wà ń bí wọ́n jẹ́ lẹ́rìí mi ó wọlé lọ paríparí ẹ̀ nínú báǹkì wọ́n wá bí gbogbo ìgbà tá à ń sọ yìí kò tí ì rí àláàtì lórí fóònù ẹ̀ pé ó gba owó nú àkáǹtì ẹ̀ o àmọ́ gbàrà tó wọnú báǹkì tí wọ́n ń bi lẹ́jọ́ wípé ó dáa kí ló ṣẹlẹ̀ ó dáa gbàrà tán béèrè lọ́wọ́ ẹ̀ pé kí ni pin number ẹ tó sọ fún wọn ṣẹmọ̀ àwọn òṣìṣẹ́ báǹkì àwọn náà ni wọ́n issue káàdì kí ló sọ fún wọn sí ó ní kò pé ìṣẹ́jú kan àláàtì bẹ̀rẹ̀ sí wọlé pàràpàràpàrà pé ó ti gba gbogbo owó tó wà nú àkáǹtì ẹ̀ dònídọ̀lá bẹ́mi àti ń ṣe ń sọ̀rọ̀ ẹ̀ gbogbo ń tán ní kó lọ ṣe àfidáfìtì wá ń kóòtù kó kọ lẹ́tà kó explain nǹkan tó ṣẹlẹ̀ ọlọ́pàá sáyẹ̀nsì àwọn èèyàn testify àfi tó bá máa rówó yẹn gbà lọ́la òun ló kù ẹ rí i pé láìpẹ́ láì jìnnà Daddy Freeze náà jáde ńjọ́ kan tó ń pariwo àmọ́ nítorí pé òun jẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀ ó lórúkọ ó jẹ́ gbajúmọ̀ wọ́n sáré pa lẹ́nu mọ́ wọ́n kó nǹkan ránṣẹ́ sí i wọ́n fún ní káàdì tuntun wọ́n ṣe oríṣiríṣi fún òun náà jáde ó ń pọ́n wọn lé ó láwọn ló dáa jù nítorí pé wọ́n ti fún ní nǹkan tó ń wá inú ẹ̀ dùn ó ti gbàgbé pé irú ohun tó ṣẹlẹ̀ sóhun yẹn ó ń ṣẹlẹ̀ sáwọn kan tí wọ́n ń ṣe olókìkí bíi tòun tí wọ́n ní ẹni tí ó jà fún wọn kàkà kó dúró pa síbẹ̀ ó jàjà yẹn dópin pé rárá àwọn èèyàn míì tí ò ṣe gbajúmọ̀ bíi tèmi ṣé bẹ́ẹ̀ ṣe ń tírìtì wọn náà ní tírú nǹkan báyìí bá ṣẹlẹ̀ gbogbo alámọ ọ̀dọ́mọdébìnrin kan tí wọ́n kó àìmọye mílíọ̀nù lọ́nú àkáǹtì òun náà ńgbà kan tó ń sunkún tó ní gbogbo owó tó ń ní láyé àtọ̀run nìyẹn gbogbo aláran tí gbà yẹn tó náà pariwo síta tó àwọn kinní ẹ jẹ́ kí a máa ní àkíyèsí àwọn kinní ti gbilẹ̀ ń lo òyìnbó wọ́n ń ṣe dáadáa kódà wọ́n ń ṣe é dìsìn àná alánàá bó ṣe gbọ́ ń pa kéèsì kan tá a lọ síbẹ̀ wọ́n sì wọ owó ẹnìkan nínú àkáǹtì ẹ̀ wọ́n wọ about $20,000 nínú àkáǹtì ẹnìkan lánàá kò sì sí nǹkan kan tó ṣe tó rọ́ǹgì ó dé di ATM báǹkì yẹn Chase Bank ni ó débẹ̀ ó fi káàdì sí kíní yẹn ò gba káàdì kíní yẹn ń reject ẹ̀ ń reject ẹ̀ èèyàn kan dúró síbi ATM yẹn ó ń rìn kiri ìyẹn ló wá sọ pé kíní yẹn ti bàjẹ́ pé ṣebí káàdì ẹ ó ní chip lára ẹ má fi sínú ẹ mọ̀ ẹ̀yin tẹ́ bá ti mọ̀ nǹkan tí mo sọ à ń pè ní tap o lè tap káàdì ẹ tó bá ti ní irú chip yẹn tó bá tap ẹ ó máa ṣiṣẹ́ wàá lè withdraw owó bó ṣe sọ fẹ́ ẹnìyẹn tap káàdì ó withdraw owó lóòótọ́ ó dẹ̀ kú òun bẹ́ẹ̀ bọ́n nǹkan tó ṣẹlẹ̀ ni pé ìdí tí káàdì ẹ ò fi wọlé sínú ATM yẹn ni pé wọ́n ti kó àwọn nǹkan kan sínú ibẹ̀ yẹn bíi magnet lẹ́yìn wọ́n dẹ̀ ti dí ojú kínní yẹn so ìgbà tó táàpù káàdì ẹ̀ yẹn magnet yẹn ó ti magnetize kínní yẹn bóun ṣe ti gba owó tán tó kúrò yẹn káàdì ẹ̀ ṣì wà active even though òun ti gba owó ó ti kúrò bó ṣe lọ tán yẹn ẹni tó sọ fún nǹkan tó máa ṣe yẹn òun ló prógráàmù kínní yẹn síbẹ̀ òun kàn máa bọ́ síbẹ̀ ó kàn máa tẹ iye tóun bá fẹ́ gbà ni á dàbí ìgbà tó yẹ pé ẹni tó táàpù káàdì yẹn náà ló sì wà ń bẹ̀ ló sì ń ọ̀pẹ́rẹ́tì káàdì ṣẹ́mọ̀ wọ́n ti fi magnet síbẹ̀ wọ́n ti magnetize kínní yẹn so ó ní duration yẹn gbà tí kínní yẹn sì máa wà ń bẹ̀ kó tó di pé ó máa disappear unlike tí wọ́n bá ti tamper pẹ̀lú ẹ̀ tó bá tap tó bá gbowó ẹ̀ tán tó bá ti kú òun bẹ̀ normally everything should be okay but torí pé
àwọn ti já ọgbọ́n kan wọ́n ti fi device wọn síbẹ̀ so kìíní yẹn ṣì wà active àwọn kan máa bọ́ síbẹ̀ ni wọ́n máa withdraw owó á dàbí pé ìwọ ló gbà á wọ́n ṣàgbà owó ìyẹn ò ṣẹ̀ṣẹ̀ máa ṣẹlẹ̀ ó ti ń ṣẹlẹ̀ ó tójọ́ mẹ́ta but nǹkan kan wá ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí ìwọ tó bá ń gbé orílẹ̀-èdè Amẹ́ríkà or especially ní Georgia wa yìí ẹ mọ̀ pé gbogbo ìgbà wọ́n máa ń sábà ṣe kínní wọ́n tún ti bẹ̀rẹ̀ báyìí bẹ́ẹ̀ ni this is a warning to everyone out there if you live in Georgia any part of Georgia just be aware there's somebody out there or let me say there are some people out there right now that are going about calling people claiming to be law enforcement agents. This just happened in DeKalb County yesterday. This happened in DeKalb County yesterday. And I'm going to show you a video to prove to you I'm not lying. Somebody called someone. Fún ẹ̀yin èèyàn wa tẹ́ wà nílé tó lè má yé, ẹ jẹ́ n ṣàlàyé ẹ̀ lóyìnbó kí n dẹ̀ break it down díẹ̀ kó lè yé wa. Nílùú Amẹ́ríkà ń bí bó ṣe máa ń ṣe nǹkan tiwọn ó yàtọ̀ sí bá ṣe máa ń ṣe nǹkan wa nílé. Ó ní nǹkan kan tó ń pè ní jury duty. Ìyá mi tí bá ń parọ́ ẹ máa já mi o, tí bá sì ń sòótọ́ ẹ máa jẹ́ ó yé àwọn èèyàn wa pé bẹ́ẹ̀ ni. Ó ní nǹkan kan tó ń pè ní jury duty. Lélẹ̀ tó já sí pé ìjọba lè pè ẹ́ ní anytime wọ́n á send letter sí ẹ láti court wọ́n á lò ní jury duty. Wọ́n nígbàgbọ́ pé ara fundamental human rights ẹni ara ìṣiṣẹ́ ṣe ìjọba ni kò síbi tó wù kó ti máa ṣiṣẹ́ tán bá fún ẹ ní wọ́n á ti fún ẹ ní lẹ́tà yẹn notice ahead of time kò ń ṣègbà tán nídìí ẹ kò ń ṣọ̀sẹ̀ kan kò ń ṣọ̀sẹ̀ méjì ó lè tó oṣù kan gan wọ́n á ti send ẹ̀ sí ahead wọ́n á ti gbà á wípé o ní jury duty níjọba báyìí o a fẹ́ kó wá sí court báyìí tàbí pé nọ́mbà báyìí nọ́mbà yẹn á wà ńbẹ̀ wọ́n á fún ẹ ní instruction nǹkan tó máa ṣe. Now kò ń ṣe gbogbo èèyàn ló qualify láti lọ fún jury duty. Ìwọ tán bá pè ẹ́ fún jury duty ó ní láti jẹ́ pé o jẹ́ èèyàn kan tí wọ́n recognize láwùjọ pé ó yìí ṣe ọ̀daràn because tó bá ti ní felony àbí tó bá jẹ́ criminal wọ́n lè pè ẹ́ fún jury duty wọ́n ń wárú àwọn bẹ́ẹ̀ yẹn. Bẹ́ẹ̀ ìwọ tó bá ní clean record tó kì í ṣe ọ̀daràn tí orúkọ ẹ bá come up lórí database wọn tán bá rí ẹ wọ́n lè send letter sí ẹ. Ìdí ni pé lábẹ́ òfin tiwọn ẹ máa rí pé ńgbà míì tẹ́ bá ń wo àwọn fíìmù wọn wọ́n á ní you are entitled to a hearing in the presence of people of your own jurisdiction and caliber. Ó ní bó ṣe máa ń word àwọn ọ̀rọ̀ yẹn lélẹ̀ tó ń sọ pé àwọn èèyàn bíi tiẹ̀ tí ẹ fojú jọra yín tẹjọ ń gbé ní area kan náà tó yẹ pé at least nǹkan tó apply sí ẹ náà ló apply sáwọn wọ́n máa wà lára àwọn tó máa jókòó níbi ìgbẹ́jọ́ ẹ̀. Ó ń ṣe pádájọ́ nìkan ló kàn máa jókòó tó máa ní lágbájá you are guilty you are going to jail. No, àwọn jurors yẹn ni wọ́n máa wà nù court nígbà tí gbogbo lọ́ọ̀yà bá ń rojọ́ tẹ́ everybody ń ṣe ìwọ náà wàá jókòó bí adájọ́ ni ọ̀dọ̀ adájọ́ wà adájọ́ ló máa fún yín ní instruction pé báyìí lẹ́jọ́ ṣe ń lọ o àwọn nǹkan tí mo fẹ́ kẹ́ focus rèé o ẹ̀sùn tán fi kan ẹni ní o ìjìyà tó dẹ̀ wà fún ni o wọ́n á ti explain gbogbo ẹ̀ fún yín. Now wọ́n bá ṣe wá ń rojọ́ yẹn lọ ẹ̀yin náà máa wà nù kóòtù ó níbi tán máa kó yín sí ẹ̀yin náà máa ní section tí yín yàtọ̀ síbi tí àwọn èèyàn tó wá sí kóòtù ń jókòó sí ẹ̀yin náà dàbí adájọ́ ni. Then gbogbo evidence tó bá wà tó so mọ́ kéèsì yẹn gbogbo ẹ̀ náà máa padà kó fún yín pé kẹ́ lọ yẹ̀ wò fínífíní nítorí ẹ̀yin lẹ máa decide pé ṣẹ́ni jẹ̀bi àbí kò jẹ̀bi ẹ̀sùn tá a fi kàn án. Ohun tí ẹ bá wá sọ nígbà tẹ́ bá ẹgbẹ́ gbọ́dọ̀ fẹnu kò gbogbo yín gbọ́dọ̀ agree. Tẹ́ bá agree téèyàn kan àbíyàn méjì bá ní èmi ò gba nǹkan tẹ́ ẹ sọ yẹn kò jẹ̀bi ẹjọ́ yẹn ò lè lójútùú adájọ́ yẹn ò ní lè ṣe anything until tí gbogbo yín bá agree pé ó wà guilty ẹ wá fọ̀rọ̀ sí ẹnìkan tẹ́ yàn lólórí lẹ́nu nígbà tẹ́ bá padà wọlé ni adájọ́ wà ní pé as the jury reach a verdict ẹnìyàn wá dáhùn pé yes my lord
adájọ́ àwa ní kán mú wọn á ti kọ sí pépà á ní kán mú wá wọn kọ́kọ́ máa béèrè pé kán mú wá tán bá mú fún ó máa wo nǹkan tán kọ síbẹ̀ bóyá guilty or not guilty á ṣẹ̀ṣẹ̀ wá ní á mú fẹ́ni yẹn padà á wá nọ́ọ̀dù pé òkè nǹkan tẹ́ ẹ kọ yẹn kà á síta jẹ́ kí gbogbo ayé gbọ́ they will now read it out pé guilty as charged tó bá jẹ́ ẹ̀sùn 10 náà fi kan ẹni yẹn tó bá jẹ́ nínú 10 yẹn 7 lẹ find it guilty ó máa ka gbogbo ẹ̀ lẹ́yọ kọ̀ọ̀kan pé lórí ẹ̀sùn eléyìí o not guilty ẹ̀sùn eléyìí o guilty so tẹ́yìn bá ti wá ṣe tiyín tán adájọ́ yẹn ló máa wá decide ìjìyà ẹ̀ṣẹ̀ tó máa fún ẹni yẹn based on the judgment you guys pass on that person so wọ́n máa ń pèèyàn fúnrú jury duty yẹn ó ní láti jẹ́ lọ́ọ̀yà kò dẹ̀ ní affect iṣẹ́ ẹ̀ torí pé gbàrà tán bá ti fún ẹ ní lẹ́tà yẹn o lè mú lẹ́tà yẹn lọ síbi iṣẹ́ ẹ̀ wàá fi hàn ọ̀gá ẹ̀ pé I have a jury duty on this date wọn bí aláya aṣẹ́ yẹn dá mi fẹ́ mẹ́ni tó ní wọ́n gbọ́dọ̀ fi sórí kinní wọn pé o ò ní wá bí iṣẹ́ ń jọ yẹn ó pé anybody ò lè fìyà jẹ pé ò wá bí iṣẹ́ ń jọ yẹn anybody ò lè ṣe anything fún ẹ even àwọn iṣẹ́ kan wà níjọ́ yẹn tó lọ bí iṣẹ́ yẹn tó lọ jury duty wá sì sanwó fún ẹ ara àwọn ọjọ́ tí mo mọ̀ nìyẹn lamẹ́ríkà tó jẹ́ pé yàtọ̀ sọ́jọ́ holiday tó bá ń ṣiṣẹ́ ìjọba àbí àwọn holiday tí wọ́n bá sọ pé òkè ọjọ́ ẹ̀ kò ṣiṣẹ́ bọ̀ wọ́n gbọ́dọ̀ sanwó fún yín which most ibi iṣẹ́ wọn ni kó lọ mú kan nú àwọn vacation àbí sick day kó fi síbẹ̀ káwọn lè sanwó fún ẹ bọ̀ tó bá jẹ́ṣẹ́ ìjọba máa sanwó fún ẹ then ìjọ ilé mímọ́ tó jẹ́ pé if you go for jury duty wọn lè penalize ẹ wọn lè sọ pé anything ṣẹlẹ̀ and most ibiṣẹ́ they will pay you for that day because they know you went for a jury duty ìjọba ló pè ẹ́ ló gbéṣẹ́ fún ẹ because wọ́n mọ seriousness tó wà attach mọ́ ohun tó ń pè ẹ́ fún yẹn ìjìyà ẹ̀ṣẹ̀ pé o ò lọ o lè dẹ́lẹ́wọ̀n nítorí ẹ̀ tó o bá yọjú yes if you don't show up on that day without any reason tí ì ṣe pé ó ti pè àbó ti yọjú ó ti wá sọ fún ọ pé nǹkan báyìí ṣẹlẹ̀ àbí wọ́n ti rí nǹkan kan bíi lẹ́tà àbí mail tó sọ pé ẹ̀ńtẹ́ ní kó wá ṣe jury duty ó rẹ̀ o ó wà lá admission bed lọ hospital kò ní lè wá o there must be something and that must be provided for them to know otherwise tó bá dijọ́ tán ní kó wá fún jury duty tí wọ́n rí ẹ adájọ́ máa declare pé o ti violate òfin ó possible wọ́n lè ní kan issue bench warrant ibi tán bá ti rẹ́ nìyẹn kan lọ gbé which means ìjọ tán bá rí kan gbé kan lọ tì mọ́lé so ó máa ń jẹ́ kí ọ̀pọ̀lọpọ̀ èèyàn kan bẹ̀rù pé I have a jury duty tí ẹni tí bá come up tó dàbí kó máa disturb wọn tí wọ́n nílé lọ wọ́n máa wá means bá ṣe tètè máa get in touch pẹ̀lú court láti jẹ́ kán mọ̀ pé mi nílé yọjú so that kan lè resolve ọ̀rọ̀ yẹn kẹ́ni tí kì í ṣọ̀daràn kó má padà wá dọ̀daràn kó má dẹ̀lẹ́wọ̀n now so lánàá èèyàn kan wá lo opportunity yẹn ó lo loophole yẹn ó wá pèèyàn kan lórí fóònù ó wá ní òun ń ṣiṣẹ́ pẹ̀lú DeKalb County Sheriff wípé ìwọ arákùnrin oní jury duty ò yọjú omi ìṣẹ́ wọ́n ti ní ká wá gbé ẹ ká wá tì ẹ́ mọ́lé mo dẹ̀ ń bọ̀ wá gbé ẹ the only way tó o fi ní lọ sẹ́wọ̀n báyìí ni tó bá lè san owó ìyẹn náà bóyá ẹni tó tutù tí ò gbọ́n ni because normally èmi ò ní sanrú owó ọmọgọ̀ bẹ́ẹ̀ worst case scenario I would drive to the court house or I will go to the nearest county office and declare myself even if I'm going to have to pay for it ibẹ̀ ni màá ti lọ san so that ó máa ní receipt ó máa lẹ́rìí bọ̀ látòrí fóònù náà ti jọ sọ̀rọ̀ ó transfer owó ṣé mo iye tó transfer $14,000 $14,000 ló transfer sẹ́niyẹn lánàá eléyìí ń ṣe àwáwí o ẹ jẹ́ n fi fọ́nrán yẹn sí kájọ wò ná ká tó wá tẹ̀síwájú. Just pocket change at risk we're talking about. This scam costing one Metro Atlanta resident 14 grand. Let's get right to Atlanta News First reporter Chelsea Bynful, who's been tracking this latest trick all day. She's live at the DeKalb County Sheriff's Office. Chelsea.
Yeah, Alan, and the sheriff is putting out a warning tonight. She says someone is posing as one of her deputies and conning people out of a lot of cash. I have no idea what the person was thinking. All I know is they're out of $14,000 now. DeKalb County Sheriff Melody Maddox says a phony phone call ended with a DeKalb resident wiring thousands of dollars to a stranger earlier this week. It's a scam. At least twice since Monday, Maddox says her department has taken reports that someone is posing as a DeKalb County deputy and tricking people into thinking they owe the county money. The suspect stated that they were going to arrest the individual because they missed a jury duty date, and they had to pay this money to keep from being incarcerated in the jail. The sheriff says her own cousin was a near victim, but ignored the caller's request to meet in person to exchange cash. Investigators are now working to track the perpetrator down. We will not tolerate that. I will not tolerate it as the sheriff, creating so much hurt and disheartening activity to our citizens is not going to take place here. As a reminder, Sheriff Maddox says never give out personal information like your address and social security number over the phone. And her best advice? Hang up the phone. Now, ẹ má bínú, màá dá dúró ń bẹ̀ yẹn. Ó ní ìdí tí mo ṣe dá dúró. Ṣé ẹ gbọ́ nǹkan kan tí ìyáàfin yẹn sọ? Ọ̀gá àwọn sheriff tó wà ní DeKalb County ní òun lọ̀gá pátápátá. Bẹ́ẹ̀ ṣe rí tó jẹ́ obìnrin yẹn, òun ló ń control gbogbo every other person tó wà under DeKalb County Sheriff. Now, ó tó ń sọ ni pé ó ní látòrí fóònù. Ẹ má máa mú àwọn information tó wà very sensitive. Ẹ má máa mú fún yàn, ẹ má máa sọ fún yàn. Ọ̀pọ̀lọpọ̀ ìgbà tẹ́ bá fìpò necessary pé you have to do it. Ẹ try kó jẹ́ lójúkojú pé ẹni tí mo fẹ́ kówó fún ẹni tó ní nǹkan ìṣẹ̀lẹ̀ I will have to see this person, especially ẹ wá dúró owó tẹ́niyẹn tó lọ wáyà $14,000 ló transfer sí stranger tí ò mọ̀ nítorí pé ẹrù bà á. Ọlọ́run má jà ríru ẹ̀ o, tó bá jẹ́ mi náà ni because tó bá pèèyàn fún rú ẹ̀ wàá máa gbọ́n ní o, ó lè máa tọ̀ sára níbi tó wà because the point is àfẹn tó bá lóun ò mọ̀. Bọ́ ọjọ́ tán bá ti send irú lẹ́tà yẹn sí ẹ tó bá ti gbà á, mo ti gbà á, mo ti ṣe several times. Mo dẹ̀ ti gbà á rí. Ìgbà míì wà àwọn fúnra wọn náà máa sọ fún ẹ pé wọ́n nídìí ẹ mọ́, wípé wọ́n ti rí àwọn èèyàn pé. But initially, nígbà tán bá ń plan ẹ̀, they will send it to a lot of people because wọ́n fẹ́ kéèyàn tí wọ́n ń wá kó má pé. So téèyàn bá ti wá pé ńgbà míì, ó ní déètì kan tó jẹ́ pé nọ́mbà kan wà ń bẹ o lè pé tó bá ti di déètì yẹn kó tó di jọ́ yẹn o lè pé nọ́mbà yẹn tó bá pé á sọ fún ẹ á ní kó fi nọ́mbà tó wà lórí lẹ́tà kan sẹ́ndì sí ẹ nǹkan wọ́n ń bí gbogbo ẹ̀ ní ètò lẹ́tà tiẹ̀ nọ́mbà tó máa wà ń bẹ̀ máa yàtọ̀ sí tàwọn tó kù á ní kó fi nọ́mbà yẹn sí tó bá ti fi sí ó ti mọ̀ pé ìwọ ni á dẹ̀ sọ fún ẹ pé wọ́n ní ìdí ẹ mọ́ ò ní láti wá ń jọ yẹn mọ́. Once you hear that, o need láti lọ, you are clear, o dẹ̀ máa ní evidence to prove pé yes bó ṣe rí nìyẹn. Tó bá yẹ pọ́n sì ní ìdí ẹ á sọ fún ẹ pé o sì ní ìdí láti lọ. Now without that tírú yẹn ò bá ṣẹlẹ̀ tó wá lọ tó bá gbọ́ tán bá ní wọ́n pè ẹ́ tán sọ pé wọ́n ń wá ẹ pọ́n tí nìkan lọ mú ẹ irú ẹ nìyẹn ó lè máa tọ̀ sára because ẹ̀wọ̀n dé nìyẹn o ọ̀ wàá san fine because wọn ò fi ṣeré. Mo rò pé oníyá yìí ló ń tẹ́ àti sọ bí pé ṣùgbọ́n má jẹ́ kẹ́rù bá ẹ̀ débi pé wàá wá máa gbọ̀n wàá sáré máa ṣe gbogbo nǹkan lórí fóònù. Nǹkan tá à ń pè ní social security ń bì báyìí òun ló so mọ́ gbogbo lifestyle ẹ ọ̀rọ̀ táàsì orúkọ ẹ everything anybody tó bá ní social security ẹ lọ́wọ́ especially tó bá ní good information everything ẹ wà intact wọ́n lè lọ sí credit card lórúkọ ẹ wọ́n lè lọ ra mọ́tò lórúkọ ẹ táwọn máa wá kiri tí wọ́n máa gbé kiri gbèsè yẹn á dẹ̀ máa pile up sí wọ́ lọ́rùn ìwọ ò dẹ̀ ní mọ̀ but that's because o ti lọ refill àwọn information tí ò yẹ kó refill fún yàn o ti refill ẹ̀ fún wọn. Mo fẹ́ jẹ́ ká gbọ́ àárín ìtàn ká tẹ̀síwájú. I have them to call me and let me have a little fun with them. And Sheriff Maddox says this is happening to both young and old populations across DeKalb County. These criminals are smart. She says if something feels off, you can always call local law enforcement to verify that information. Reporting live in DeKalb County tonight, Chelsea Bime for Atlanta News First. Good advice. Now, ìyẹn bẹ́ẹ̀
ó sì ní other video tí mo fẹ́ fi hàn wá ibi bẹ̀yẹn the next video we're coming back home bẹ́ẹ̀ ni. Now another thing tó fara pẹ́ eléyìí tó kàn wá gẹ́gẹ́ bí ọmọ Yorùbá tó ṣe pàtàkì tí mo fẹ́ sọ fún wa lélẹ́yìí ó ní ìyáàfin kan tí wọ́n wà lórí Facebook fún ọ̀pọ̀lọpọ̀ wa tá a bá mọ ọ̀pọ̀lọpọ̀ àwọn bloggers àti sọ̀rọ̀sọ̀rọ̀ tí wọ́n wà lórí Facebook ó dà pé Ireland ni ìyáàfin yẹn ń gbé mo mọ̀ pé tí àbúrò mi bá wà bí ọmọ Bọ́lá White ọ̀rẹ́ rẹ̀ ni wọ́n ń pè ìyáàfin yẹn ní Yèyé Kúdí courtroom tí ọ̀pọ̀lọpọ̀ yín ò bá mọ̀ ó ṣètò kan lẹ́nujọ́ mẹ́ta mo ṣẹ̀ṣẹ̀ gbọ́ léèní ni ṣé wọn pé arábìnrin kan wà tán ló ṣe ìgbéyàwó kan lẹ́nujọ́ mẹ́ta ní Nàìjíríà tán ló ná ọ̀pọ̀lọpọ̀ owó tùlùtùlù tí gbogbo èèyàn ń pariwo pé kò sẹ́ni tó ṣerú ìgbéyàwó yẹn rí ṣẹ́dẹ̀ mọ̀ pé wọ́n sọ pé gist lover ó gbé àwọn information kan jáde nípa ẹni yìí ó sọ àwọn nǹkan kan ó sì tú àwọn àṣírí kan lélẹ́yìí tí ọ̀pọ̀lọpọ̀ wa tá à ń gbé ilẹ̀ Amẹ́ríkà ó ti yé wa owó PPP ọ̀rọ̀ owó PPP ó jáde nínú ọ̀rọ̀ yẹn pé ẹni tó gbowó PPP pẹ̀lú different address gẹ́gẹ́ bí Gistlover ṣe allege ni o èmi kan mo sọ bẹ́ẹ̀ wípé ó sì gbé àwọn information yẹn jáde ok ẹ ṣe ìyá mi wọ́n ti bá mi kọ orúkọ ìyáàfin tó ṣègbéyàwó yẹn orúkọ ẹ̀ náà kọ tẹ́ ń rí yẹn ẹ̀tàn ó ṣègbéyàwó lẹ́nujọ́ mẹ́ta ó ní mo fẹ́ wò bóyá lè pin ẹ̀ ok mi ì rí pin níbí ariwo gbalẹ̀ ó gbalẹ̀ ó gbàgbóró kan gbogbo èèyàn ló gbọ́ gbogbo èèyàn ló ń sọ èèyàn tó dìdì gbé ẹni tí ó ro àmàlà tán jẹ́ ń bí wedding àti ìlú òyìnbó Amẹ́ríkà ń bí wọ́n ti gbéyàn wá Nàìjíríà wá ro àmàlà Nàìjíríà níbi tí wọ́n náwó dé kéèkì tí wọ́n ní wọ́n ṣe ó níye mílíọ̀nsì tí wọ́n ní wọ́n run síbẹ̀ bẹ́ẹ̀ ni níbi tó le dé now Gistlover jáde ó kọ nǹkan tó kọ ó sì fàwọn ẹ̀rí tó lóun ní ó fi tì lẹ́gbẹ̀ẹ́ mo rò pé Yèyé Kúdí wọ́n ṣe show wọ́n sọ̀rọ̀ ń pa ẹ̀ bọ̀ nínú ọ̀rọ̀ tí Yèyé Kúdí ń sọ mo fẹ́ sọ̀rọ̀ ń pa information ni ṣé àwọn pé lẹ́nu ọjọ́ mẹ́ta mo ṣe fọ́nrán kan mo ń wọ̀nù wa mo ní ẹ jẹ́ ká wà careful nǹkan tá à ń reveal lórí social media àti information tá à ń gbé sórí social media pàápàá jùlọ ẹ̀yin kan wà àwọn kan sọ fún yín pé iṣẹ́ àwọn ọ̀dọ́ àbí kí ni wọ́n pe website tán náà create fún yín tọ́pọ̀lọpọ̀ yín lọ kó information yín síbẹ̀ I will advise you if you have any way to go in there and remove your information lọ remove ẹ̀ báyìí wọ́n lè fi pa ẹ́ lára wọ́n lè fi ṣe oríṣiríṣi fún ẹ now imagine ẹni tí ó wá ní ọ̀rọ̀ yẹn I think wọ́n trace Yèyé Kúdí yẹn débi pé wọ́n lọ online wọ́n lọ sórí profile ẹ̀ wọ́n wá díẹ̀ títí according to Yèyé Kúdí ó ní wọ́n wá lọ síbi ṣé mọ̀ pé ẹlòmíì ní personal Facebook profile ó dẹ̀ ní eléyìí tó fi ń ṣe blog tí gbogbo èèyàn máa wà ń bẹ̀ ó ní wọ́n wá òun títí wọ́n wá lọ bí personal òun ò mọ bó ṣe débẹ̀ and they went inside they took all the information in there about her gbogbo ibi tó ti sáàfù rí ibi tó ti ṣiṣẹ́ rí wọ́n mú gbogbo ẹ̀ ìkan wá ń bẹ̀ ó lọ́dọ̀ lọ́ọ̀yà tí òun ti ní kóun tiẹ̀ kọ́kọ́ máa ṣiṣẹ́ nígbà tóun parí ní law school pé kóun fi lè ní experience díẹ̀ ó ní wọ́n wá mú orúkọ lọ́ọ̀yà yẹn wọ́n wá lọ gba lọ́ọ̀yà wọ́n wá kọ lẹ́tà sí lọ́ọ̀yà yẹn wọ́n wá sọ pé òun Yèyé Kúdí bó ṣe sọ ni mo ṣe ń sọ o òun ń lo orúkọ ẹ̀ òun ń lo orúkọ iléeṣẹ́ ẹ̀ láti máa bà àwọn èèyàn lórúkọ jẹ́ lórí internet ṣé ti rí ọṣẹ́ tí information tí à ń fi sórí internet tó lè ṣe kí ni mo fẹ́ fààyọ ńbẹ̀ ká ní pé ibi tí Yèyé Kúdí sì ti ń ṣiṣẹ́ nìyẹn tó ti ń róúnjẹ òòjọ́ ẹ̀ tó ti ń jẹun nìyẹn wọ́n lọ síbẹ̀ wọ́n fẹ́ babẹ̀ jẹ́ wọ́n fẹ́ jẹ́ kán le wọ́n dẹ̀ fẹ́ kó ba wọ́n dẹ̀ mọ̀ pé lọ́ọ̀yà lẹ́nu yẹn wọ́n mọ wàhálà tó lè tibẹ̀ yọ now Yèyé Kúdí nìkan kọ́ ló sọ̀rọ̀ nípa nǹkan tí Gistlover kọ why is it Yèyé Kúdí in particular ni wọ́n target ó possible pé wọ́n ti wá information àwọn other people wọ́n rí
títẹ̀ tí wọ́n rí tí wọ́n rò pé àwọn lè rí kọ́kọ́ mú nìyẹn ọ̀nà sáré dìrọ̀ mọ́ so ẹ jọ̀ọ́ ẹ jẹ́ ká lákìyèsí ẹ jẹ́ ká ṣọ́ra irú information tá a gbé sí online àti irú èèyàn tá à ń share information pẹ̀lú mo ń tẹnu mọ́ nínú ìrìn àjò Yorùbá nation wa yes ọ̀pọ̀ wa la máa pàdé ara wa gbogbo aláǹgbá ló danú délẹ̀ àmọ́ yìí tínú run àwọn míì wà nú àwọn tá a ti pàdé nínú ìrìn àjò yìí tí mo ti fún wọn ní personal phone number mi ṣùgbọ́n tó jẹ́ pé lénìí I wish I didn't bẹ́ẹ̀ mi bá má ti fún lágbájá ní nọ́mbà yẹn ká ní mo mọ̀ pé irú èèyàn tó jẹ́ nìyí mi sọ pọ́n pa mí lára o kò sí nǹkan tó fẹ́ fi nọ́mbà yẹn ṣe fún mi o bọ́ṣẹ́ mọ̀ àwọn nǹkan kankan máa ń wà téèyàn máa ń rò pé mo rò pé èèyàn pàtàkì lẹ́ni mo pọ́n léni ló jẹ́ kí n fún nọ́mbà yìí otherwise I'm not that type of person so ẹ jọ̀ọ́ ẹ jẹ́ ká lákìyèsí especially lórí íńtánẹ́ẹ̀tì ọ̀pọ̀lọpọ̀ wa àdírẹ́sì ilé wa ó wà lórí profile wa ọ̀pọ̀lọpọ̀ wa the exact place tá a ti ń ṣiṣẹ́ ní ìsìn ó wà ń bẹ̀ ẹni tó fẹ́ pa yín lára ó kàn máa lọ bẹ̀ ó kàn máa mú ni ó lè pe bẹ̀ ó lè parọ́ mọ́ yín abẹ́ẹ̀mọ̀ ó lè pe bẹ̀ kó parọ́ mọ́ yín especially ẹ̀yin tẹ́ wà ní òkè òkun ẹ dẹ̀ mọ̀ pé lókè òkun yìí wọn ò fẹ́ràn gbogbo nǹkan tó bá ti dàbí pé ó ti ń rí kọ̀lọ̀kọ̀lọ̀ tí ò wà straight all it takes is for somebody to just make a call and lie against you and they will start to investigate you and start looking at you. ó lè jẹ́ pé nǹkan tán ló ṣe yẹn gangan kan wá rí pé ò ṣe ó lè jẹ́ bí nǹkan míì náà máa tún wá lọ gbàyọ tí ò tiẹ̀ lérò so ẹ jọ̀ọ́ mo fẹ́ bẹ̀ wá mo fẹ́ rọ̀ wá ẹ jẹ́ ká mọ information tá à ń share àwọn information kan wà kò necessary kò pọn dandan then ó depend lórí level of trust tó bá ní sí èèyàn yẹn kó tó lè decide pé okay I'm willing and I'm ready to go this far a ti ní àwọn nǹkan tó rí ṣùgbọ́n without that pé torí àkànjọ ń ṣe Yorùbá nation lágbájá ti dé ó ti ní kinní kan Yorùbá nation lájọ ń ṣe ó wá ń tú gbogbo tẹnu ẹ̀ dálẹ̀ àbó ó wá ń sọ àwọn nǹkan míì tó jẹ́ pé ó yẹ kó wà personal ẹ jẹ́ ká wà careful ẹ jọ̀ọ́ ẹ jẹ́ ká wà careful èyí tó fara pẹ́ ó ní ti ọ̀rọ̀ ọmọ Calabar tí ó claim pé JAMB result òun lòun score the highest nínú JAMB tí wọ́n ṣe kọjá èyí tán ṣe gbẹ̀yìn lélẹ̀ tí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wọ́n ti bùn lówó ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wọ́n ti gbé lárugẹ ọ̀pọ̀lọpọ̀ ni wọ́n ti offer ẹ̀ ní scholarship ẹ má sì mí gbọ́ o ọ̀dọ́mọdé yìí ọmọ 19 years old ọdún mọ́kàndínlógún ó lọ́pọlọ kì í ṣe pé kò lọ́pọlọ because tá bá wo iye tán ló score nínú JAMB yẹn 249 kì í ṣe kèrémí o àwọn tó máa score rú ẹ̀ wọn pọ̀ o àwọn èèyàn tó máa score 249 wọn pọ̀ o so kì í ṣe pé bóyá ọmọ yẹn ò lọ́pọlọ kì í ṣe pé ó sọ̀lẹ kì í ṣe pé kò mọ̀wé ó lọ́pọlọ kò sọ̀lẹ ó mọ̀wé ṣùgbọ́n ẹ jẹ́ ká máa wo owó ká máa bira wa kí ló lè sún ọmọ yẹn débẹ̀ kí ló lè mú tí 249 tó score yẹn tí ò tẹ́ lọ́rùn tó wá wò pé màá dàbí ọgbọ́n ìdí tí ò jẹ́ kí n sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ yìí látijọ́ yìí ni pé mo fẹ́ wo ìparí ọ̀rọ̀ yìí mo fẹ́ bá wọn wò ó dópin pé ṣé wọn ò rí di kinní àbí wọn ní rí mo ti máa sọ fún yín tipẹ́ mo ní níbi tí ayé lajú dé yìí and with the latest technology you cannot lie about a lot of things ayé john làwọn èèyàn lè máa fọ́jì rìsọ́ọ̀tì fọ́jì gbá fọ́jì àwo and get away with it but láyé sìn ẹni tó bá dánwò tán bá fẹ́ mu wọ́n mu òrújú it's very simple there will be traces both paper and digital traces pẹ̀lú báyé ṣe di ayé ọ̀làjú tó jẹ́ pé ẹ̀rọ ayárabíàṣá là ń lò fún gbogbo nǹkan ohun tí ò yé ọ̀pọ̀lọpọ̀ ni pé gbogbo àwọn kinní wọ́n ní ID mo sọ̀rọ̀ kan jọ́ kan èèyàn kan pè mí ìgbà tí mo wá break it down fún tí mo ṣàlàyé fún torí pé ohun tí mo mọ̀ tó dá mi lójú ni mò ń sọ ó ní ó ní ṣé mọ̀ pé mi ò mọ gbogbo nǹkan tẹ́ ẹ̀ ń sọ yìí ó ní mo rò pé kàn fi ń halẹ̀ máwọn èèyàn ni mo lé mi
èwo ń tèmi láti mọ halẹ̀ máwọn èèyàn kí ni mo fẹ́ gbà ń bẹ̀. Yes, there will always be digital traces. Anything, even this phone tí mo mú dání kí n ṣe nǹkan lórí ẹ̀sìn kí n parẹ́. Àwọn èèyàn kan wà, they are trained for that. They will bring it out. In as much tọwọ́ wọn bá ti ba fóònù yìí tí fóònù yìí dé ọwọ́ wọn, wọ́n á mú jáde. Kódà wọ́n á tún sọ ọjọ́ tó parẹ́ tó rò pé ó ti delete ẹ̀ pé ó ti lọ nìyẹn, wọ́n á tún sọ déètì yẹn, wọ́n á tún sọ fún ẹ. Bẹ́ẹ̀ ni, ṣe wá rí kinní fóònù kan ní another phone ní fóònù mẹ́tẹ̀ẹ̀ta yìí wọ́n yàtọ̀ síra wọn o. Èmi ni mo ní mẹ́tẹ̀ẹ̀ta. Even nínú bíi tí mo wà, tí n bá connect fóònù mẹ́tẹ̀ẹ̀ta mọ́ Wi-Fi nínú ilé yìí tí àwọn mẹ́tẹ̀ẹ̀ta tí mo ń lò wọ́n lórí Wi-Fi kan náà, which means they are all coming from the same service provider, IP address. Tí n bá commit crime lórí fóònù yìí, wọ́n lè sọ pé orí fóònù yìí ni mo ti commit ẹ̀. Orí bíi náà ni wọ́n á ti mú crime yẹn jáde. So títorí pé fóònù mẹ́tẹ̀ẹ̀ta wà lórí the same service provider, internet service provider, ìyẹn ò mean pé mo commit crime lórí fóònù yìí, wọ́n á wá mú fóònù yìí pé orí bí wọ́n ti mú jáde. No, kò ṣeé ṣe. Because ṣẹ́rí fóònù yìí yàtọ̀ sí pé bóyá fóònù mẹ́tẹ̀ẹ̀ta tí mo fi hàn yín yàtọ̀ sí pé bóyá àwọn mẹ́tẹ̀ẹ̀ta wà lórí the same internet service. Each one of them has its own unique identifier. Yes, each one of them has its own device ID. Anything tí n bá type tó bá jáde láti bí, ó máa gbé device ID bí bá jáde. Èyí tí n bá ṣe láti bí, ó máa gbé device ID bí bá jáde. Èyí tí n bá ṣe ń bí, kò lè gbé device ID ti bí. Èyí tí n bá dẹ̀ ṣe ń bí, kò lè gbé device ID ti bí. Kò sí bó ṣe fẹ́ ṣe. Ó dàbí DNA ni. It's like a DNA. Ó ní mo ṣe máa ń sọ fún yín lọ́pọ̀lọpọ̀ ìgbà pé anybody ò lè halẹ̀ mọ́ anybody pé tán bá ti mú mi àkóbá ẹ̀ máa lájọ ṣe ni. No, you will have to provide the evidence. Ibo lèmi àti ẹ ti sọ̀rọ̀. Orí fóònù ló pè mí sí. Okay, fóònù mi ní. Ẹ lọ wo service provider mi pé ṣé lóòótọ́ ìgbà wo mo ti ní fóònù yìí. Okay, so fóònù tí mò ń lò ní. Ńbo ló ti wá hàn lórí ibẹ̀ pé mi àti ẹ ti sọ̀rọ̀. Tí wọ́n bá ti lè rí mú jáde ńbẹ̀, tí wọ́n pe àwọn experts, ara evidence mi nìyẹn pé mi àti ẹ àjọ dúró síbi kankan sọ̀rọ̀ lórí fóònù. Ara evidence mi nìyẹn pé kì í ṣe pé mo pa nǹkan kan rẹ́, then wọ́n máa wo orí fóònù tiẹ̀ náà láti confirm nǹkan tó bá ń sọ, déètì àti táìmù tó bá sọ fún wọn. Gbogbo kinní yẹn ò ní gbogbo àwọn kinní náà máa stamp, gbogbo ẹ̀ náà máa stamp tó máa wà ńbẹ̀, even kò parẹ́. Ẹ rí i pé ìgbà tí wọ́n padà máa rí ojútùú ọ̀rọ̀ ọmọ yẹn tán yanjú ẹ̀, ṣé mọ̀ pé ìgbà tóun jáde tó sọ yìí pé òun píríǹtì rìsọ́ọ̀tì òun lórí JAMB portal, rìsọ́ọ̀tì tó dẹ̀ fóun ní. Ohun tí ò yé òun tí wọ́n sọ fún tí ò mọ̀ ni pé ìgbà tó ń píríǹtì rìsọ́ọ̀tì yẹn, kíní tí wọ́n ń rà tán ní kán máa rà tí wọ́n fi lọ píríǹtì rìsọ́ọ̀tì, ìgbà tó fi sí kíní yẹn, device yẹn ó stamp date and time tó request fún result ẹ̀. Ìgbà tó print ẹ̀, kíní yẹn stamp date and time pé ó print result ẹ̀ níjọ́ báyìí láago báyìí. Nǹkan tó dẹ̀ wà lórí result ẹ̀ òun lélẹ̀. Result tó ń gbé jáde kò print ẹ̀ látòrí JAMB portal. Ayédèrú àdàmọ̀dì ni. Ohun tí ò yé ni pé that pattern of results 2 years ago not to low last. That was why ẹni tí ó kọ lọ́gbọ́n yẹn, àwọn tí wọ́n jọ perfect àti yẹn pé ó máa beat technology tí JAMB ń lò. Wọ́n ti wò pé ṣèbí kan ti scan barcode yìí ni àbí kan ti scan kíní digital code yìí pé ṣèbí tán bá ti scan ẹ̀ tó dẹ̀ gbé jáde ṣèbí ó ti tán. So wọ́n lọ mú digital code àti
barcode tó wà lórí old result ẹnìkan tí Ọlọ́run ló mọ bọ́n ṣe rí print jáde àbí ibi tí wọ́n ti rí because tẹ́ bá wò orúkọ ọmọ Yorùbá kan ló wà lórí result yẹn wọ́n ní yẹn score ní 2021 ìyẹn score bíi 100 and something ìyẹn score wọ́n wá mú wọn lọ wipe off àwọn scores ẹnìyẹn àtorúkọ ẹnìyẹn wọ́n wá gbé orúkọ ọmọ yẹn sí ọmọ tó fẹ́ lò ó but barcode yẹn kò sí bọ́n ṣe fẹ́ ṣe òun náà ló máa wà ń bẹ̀ wọ́n lè rí yẹn change ìyẹn ò ṣe é yí that was why ohun tí ò wá yé wọn délẹ̀délẹ̀ ni pé barcode yẹn gangan ni information just like fún yín tẹ́ bá lọ sí store ìwọ tó bá ń lọ sí kí lorúkọ store wọn tí ó gbajúgbajà ní Nàìjíríà yìí kí ni wọ́n ń pè àwọn store yẹn náà ShopRite so let's say there's a store called ShopRite and there is another one called Mykola. My own barcode will be different from ShopRite. You cannot buy something in ShopRite and bring it to my store and claim where you bought it in my store. Kò possible. The fact pé gbogbo wọn jọ ní barcode tó look alike doesn't mean pé o kàn lè gbé dé kó nínú ibi ni mo ti rà. No, because by the time we scan that barcode, it's going to tell me you bought it from ShopRite. You didn't buy it from me. Because lẹ́yìn barcode tí wọ́n ń wò yẹn, number ló wà behind it, letters wà behind it. But nǹkan tí wọ́n rí ni àwọn line dúdúdúdúdúdú yẹn àtàwọn kinní tó wà nù square tó dàbí kinní yẹn. But what you didn't know ni pé there are numbers, code la máa ń pè wọ́n. But there are numbers and alphabets behind that. And for every tó bá jẹ́ store ni, for every store is unique. If it is being done and provided for that store, it's going to be unique for that store. So eléyìí tó bá ti fún store yẹn tí store yẹn ń lò wọ́n ní fún another store láti máa lò. They will create another unique identifiers for this other store, which will be behind their barcodes. The barcodes will look alike, but it's not the same information at the back of it. Nǹkan tó ṣe ọmọ yẹn nìyẹn. That was why ìgbà tí wọ́n scan kìíní ẹ̀ gbọ́ ẹ wá wo bí wọ́n ṣe ń bi ọmọ kékeré ìtó ẹ wo bó ṣe ń ṣẹnu belebele. Màá play kìíní yẹn fún wa ń sìn ká gbọ́ àti ibi tí bàbá ẹ̀ gan ti ń lérí tó ní wọ́n tún bẹ̀rẹ̀ nìyẹn ọmọ onígbà ọmọ làwo. But in all of this kí ló kọ̀ ọ̀sẹ̀ kí ló sún wọn débẹ̀? Greediness, poverty, ìyà ni. Ìyà ló sún wọn débẹ̀ because tẹ bá wò technically tí wọ́n bá bayé ọmọ yẹn jẹ́ wọ́n ti fẹ́ bayé ọmọ yẹn jẹ́. The girl is brilliant because she scored 249. 249 ò kéré nínú ayé o nínú JAMB. 249 kò kéré nínú ayé nínú JAMB examination. But 249 yẹn kọ́ ni problem wọn. Wọ́n mọ̀ pé ẹni tó bá ní the highest score ní JAMB ó ní àwọn nǹkan kan tó máa rí gbà. That is the main thing. That is the problem right there. Bó wọn wá wo ọjọ́ ọ̀la ọmọ yẹn, wọn ò wo ọjọ́ iwájú ẹ̀. Wípé tán bá gbá wa mú lórí nǹkan tá a fẹ́ ṣe yìí, ayé ọmọ yẹn lè bàjẹ́. Ẹ wo irú ọmọ yẹn ń sìn. Even tí wọ́n bá padà gbà láàyè tó lọ sí school. Ṣé wọn pé gbogbo ibi tó bá fẹ́ wáṣẹ́ lọ, tán bá dá mọ̀ tán ti rórúkọ yẹn, máa ní ẹni tó yíwèé láti kékeré. Ẹ tó forge result tó fẹ́ fi wọ yunifásitì ṣóun la fẹ́ gbé sí báǹkì tí ó ṣọ̀gá tí ò ní máa yíwèé tí ò ní máa forge paperwork máa kówó olówó lọ tí ò ní máa gbà sínú iléeṣẹ́ mi as an accountant tọkàn mi máa balẹ̀ pé kò ní yíwèé ńjọ́ kan kò ní kówó sá lọ you know but see the parents they never thought about this they were kind of like less concerned pé no all the because ẹ jẹ́ ká bira wa gbogbo owó tó wù kán fẹ́ fún ọmọ yẹn gbogbo anything tó wù kán ọmọ yẹn gbà sọmọ yẹn ló fẹ́ nà ni àwọn òbí ẹ̀ ló máa jàǹfààní púpọ̀ nínú nǹkan tí wọ́n bá ṣe fọmọ yẹn yàtọ̀ sí scholarship tó bá rí gbà tó jẹ́ pé yẹn ló wà fóun láti continue education bẹ́ẹ̀ ni monetary stuff tó bá wá láti bí nǹkan tó ṣe yẹn
àwọn parent ẹ̀ ló máa ṣalákòóso ẹ̀ pẹ̀lú whoever was behind everything she did ni wọ́n á jọ pín gbogbo benefit yẹn which some people already gave her some things. Ẹ wá wo ibi tí wọ́n fi greediness tí wọ́n fi bà ti ọmọ yẹn jẹ́ sí because now as at today ẹ̀rí tó múnádóko ti jáde ọmọ yẹn gan ti jẹ́wọ́ she's now begging and asking for forgiveness pé àwọn tamper pẹ̀lú kinní yẹn àwọn forge result yẹn ni bọ̀ ká tó tẹ̀síwájú kí n má dá yín lágara ẹja wò fọ́nrán yẹn. Hello and welcome to TVC News. A panel of inquiry set up by the Anambra State government to look into the controversy surrounding the JAMB results of Ejikeme Mesoma has confirmed that she manipulated a unified tertiary matriculation examination result, giving herself a score of 362 as against actual score of 249. The committee, in its 8-page report, said that the students of Anglican Girls Secondary School in Inewi admitted that she manipulated the fake result herself using her phone. The panel recommended that Ejikeme Mesoma tenders an unreserved written apology to the Joint Admission and Matriculation Board, the school, Anglican Girls Secondary School, Uruagu, Inewi, and the Anambra State government. The report also suggesting that Ejikeme Mesoma should undergo a psychological counseling and therapy. It will be recalled that JAMB recently dissociated itself from the figure Ms. Mesoma is parading, insisted the result and the result sheet did not emanate from the examination board, hence a 3 years ban from participating in the examination. The father of the girl spoke to TVC News during the week, stating that her daughter has no hands in the JAMB result. Now, mo fẹ́ jẹ́ kí gbogbo wa ká tẹ́tí sí bí bàbá yẹn ṣe ń bú ramúramù bó ṣe ń fohùn lẹ̀ tó ń lérí tó ń sọ gbogbo ohun tó ń sọ ó ní ọmọ wọn ò forge result wípé orí portal JAMB ló ti print ẹ̀. That was before kó tó di pé ọmọ yẹn jẹ́wọ́ ó ní several interviews tí wọ́n interview bàbá yẹn tí mo wò lórí channels tí bàbá yẹn ń bú ramúramù tó ṣàn bínú tó ń sọ̀rọ̀ ṣé hàn pé ọ̀rọ̀ yìí gan ìyáàfin Obiekwele Sili ìyá yẹn ṣé hàn pé ìyá yẹn gan ó ti dẹni àbùkù ó ti dẹni yẹpẹrẹ táwọn èèyàn fi ń wọlé ẹ̀sìn torí pé stand tó take lórí ọ̀rọ̀ yẹn ó dàbí ìgbà tó side girl yìí pé this girl was in the right kò ṣe nǹkan kan tó wrong which a lot of people are now accusing and abusing her for taking such a stand pẹ̀lú bó ṣe kàwé tó pẹ̀lú ìmọ̀ tó ní pẹ̀lú ipò tó wà lágbàáyé not even in Nigeria pẹ̀lú ipò tó wà lágbàáyé pé ṣé òun ló yẹ kó tún máa support irú nǹkan bẹ́ẹ̀ yẹn pé àrùn ojú ni ohun tó ṣẹlẹ̀ kì í ṣàrùn mú ẹ wo nǹkan tí ọmọbìnrin yẹn mú dání ẹ wo fọ́mátì tí kinní yẹn wà is in landscape gbogbo èèyàn tó dẹ̀ ṣe JAMB ni wọ́n jáde tí wọ́n sọ pé no result JAMB for this year táwọn gbà táwọn print is in portrait format which means eléyìí tó wà lóòró ni kì í ṣe eléyìí tó wà lẹ́bùú result tó ń gbé jáde tó ń parade tó ń claim ẹ̀bú ni wọ́n fi print ẹ̀ which was 2 years ago náà ló last kan tó ban ẹ̀ pé wọ́n lórú ẹ̀ mọ́ because wọ́n ní a lot of issues wọ́n ní a lot of problems kódà àwọn èèyàn ń sue wọn sí court wọ́n wá ban ẹ̀ wọ́n ló mọ́ but they are now using the portrait format and then information tó wà lórí ẹ̀ ní ìsìn ó ti yàtọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ ó ní bí wọ́n ṣe ń ṣe school téèyàn bá apply fún ṣẹ́mọ̀ wà ní choice of schools to choose nígbà tó ń fill the form wípé àwọn university tó wù mí lọ́kàn láti lọ ní first choice second choice third choice then I think fourth choice lórí the new format tí wọ́n ń lò tó bá print result ẹ̀ your choices choice mẹ́rẹ̀ẹ̀rin tó choose ó máa wà ń bẹ̀ fọ́tò ẹ̀ ó máa wà ń bẹ̀ tẹ́ bá wo result tó ń gbé dání kò ní gbogbo information tí mo sọ yẹn lórí ẹja tẹ̀síwájú. Yeah, I'm just telling the world to help out in this because what JAMB is to my daughter is not good.
instead of them to give that girl award, they took her effort to another person. It's unfair. The girl is not happy, and we are not happy. 2 months ago, my daughter was spending every year. They didn't challenge the result over 2 months ago because they are working on her to cool her down. I'm just telling them to release. Now, very, very important. Níbi tí bàbá yẹn sọ̀rọ̀ dé, ẹ jẹ́ mú wálé sínú Yorùbá Nation. Bàbá yẹn pèdè kan sìn, ó ní wọ́n fẹ́ yan ọmọ òun jẹ ni. In fact, wọ́n ti ń kọ́sẹ̀ ní emotional stress and trauma. Pé bákan náà, wọ́n ti ń kọ́sẹ̀ àwọn gẹ́gẹ́ bí òbí ẹ̀ ní emotional stress and trauma. Ó ní níbo ni jambu wà 3 months ago nígbà tí ọmọ òun gbé rìsọ́ọ̀tì jáde tí wọ́n takò nígbà yẹn tí wọ́n sọ̀rọ̀. Mark that word. Ó dífá fún ohun tí a máa ń sọ fún wa lọ́pọ̀lọpọ̀ ìgbà. Wípé béèyàn kan bá jáde tó bá ń parọ́ tẹ́ ẹ bá dákẹ́ tẹ́ ẹ jẹ́ kí gbogbo èèyàn mọ̀ pé rọ́ ló ń pa kẹ́ challenge ẹ̀. Tó bá yá aṣọ rọ́dò mọ́ yín lọ́wọ́, ara ẹ̀rí tí ó máa gbé jáde ni pé àtìgbà tí mo ti ń sọ kí ló dé tẹ́ ẹ jáde, kí ló dé tẹ́ ẹ takò mí. Because sometimes people will say, ẹ fi wọ́n lẹ̀, ẹ má sọ̀rọ̀ ẹ jẹ́ kó máa sọ nǹkan tó wù wọ́n. No, you cannot do that. When you keep quiet, when you keep mute, their lies will become the truth. And if you are too late to challenge it, people will not believe you. Even the villain will turn themselves to victims and turn the victims to the villain. Bí ọ̀rọ̀ kéèsì ọmọ yìí, bí ọ̀rọ̀ bàbá ọmọ yìí, wọ́n sọra wọn the victim. Wọ́n sọ Jambo di villain pé àwọn Jambo ló rẹ́ àwọn jẹ. Níbo náà wà láti bí oṣù mẹ́ta sẹ́yìn tọmọ yìí ti sọ pé rìsọ́ọ̀tì òní tí wọ́n sọ̀rọ̀ tó wá dẹ́sìn ni wọ́n ń sọ̀rọ̀. Ṣé ti rí bẹ́ẹ̀ yẹn? So olófà tá a bá ń sọ ńgbà míì pé no, táwọn èèyàn bá jáde tó máa ti ń parọ́ tẹ̀dẹ̀ mọ̀ pé rọ́nà ń pa, challenge them, tell them to bring out the evidence backing up whatever they are saying. Ibi tá a ti máa róòótọ́ nìyẹn. Gbogbo yín lẹ́dẹ̀ mọ irú àwọn èèyàn tá à ń sọ yìí. Tó bá ní anything tó jẹ́ evidence lọ́wọ́ pé nǹkan táwọn sọ òótọ́ ni, ó máa yá wọn lára kíákíá náà máa gbé jáde. Ọ̀tẹ̀ bá ti rí wọn tán ń jáàgì fìtì àbí tán sọ pé a lè gbé jáde ẹ fẹ́ rí ni. Irọ́ ló wà ń díẹ̀ ní òjò wọn lè gbé jáde. Ó mì ń pé nínú ohun tí wọ́n ń sọ yẹn, ó ti ní element of lies nínú. Take for example, this girl is not dull. She's brilliant. She scored 249 in that JAMB examination. But she was not satisfied with it. That was not what she wants. Or that was not what her parents want. Somebody doesn't want what she scored. But she did so well. Rather than pat her on the back and tell her, you did okay, at least this will get you into the university. Even though this was not what we expected. We thought you would be the highest scorer. But well, good job, young girl. Try, put more effort in future. Somebody out there, someone was not satisfied and told this girl, well, okay, we are going to do something about it. There's another way around it. Because èmi ò fẹ́ believe wípé ọmọ yìí nìkan ló dá jókòó, ló dá rò pé app kan wà lórí fóònù tó lè fi ya old results, tó máa fi doctor gbogbo ẹ̀, tó máa wá. Then do they want to say she's the one that actually came out by herself without anybody telling her to go and do it? An adult telling her to go and do it, pé ìwọ ló score the highest. Normally, it should be the JAMB that we announce, pé the candidate with the highest score this year is such and such. Wọ́n dẹ̀ sọ orúkọ ẹ̀, wọ́n dẹ̀ sọ ẹni tó tẹ̀lé sí kejì. Ó dà pé máa ń sọ lórí the 10th. Ó dà pé àwọn mẹ́wàá tí wọ́n bá ní high score náà máa ń sọ, if I'm not mistaken. But ẹ bá wo kéèsì gẹ̀ yìí, ìwọ tó bá fẹ́ ṣiṣẹ́ ọ̀tẹlẹ̀múyẹ́, tó wáyé pé gbà tọ́rọ̀ yẹn jáde kò yé ẹ, ibi tó yẹ kó gbà owó tó yẹ kó ti tètè yé ẹ ni pé ìgbà tó ti gbọ́ táwọn èèyàn tí gbogbo èèyàn ti sọ pé kì í ṣe irú fọ́máàtì yẹn ni result JAMB bá jáde ń yà. That's your number one evidence where to focus on. Pé okay, let me look at this. Ṣé rọ́ làwọn èèyàn ń pa àbóòtọ́ ni?
and then you start comparing. By the time tó bá lọ wo JAMB result yẹn, ìwọ fúnra ẹ̀ wá rí pé okay, this one is in portrait form, ó wà lóòró, but ilé tí gẹ́ yìí mú dání ẹlẹ́bùú ni, ìwọ fúnra ẹ̀ gan wàá discover yẹn. Ó lè jẹ́ ọ̀gan ni wàá wá sọ fún gbogbo ayé pé ẹ tiẹ̀ wà, kíní tó ọmọ yẹn mú dání ẹlẹ́bùú ni wọ́n fi print ẹ̀, olóòró ni result tí gbogbo èèyàn tó kù ní lọ́wọ́. Then you will also see on that new result pé wọ́n kọ orúkọ 4 choices tí wọ́n mú, ó dẹ̀ ní passport candidate ń bẹ. You will notice all those things. Ó lè jẹ́ ọ̀gan ni wàá máa pàkíyèsí àwọn èèyàn sí pé something is not right, which means we are getting somewhere. And that will explain pé okay, JAMB jáde wọ́n ní ọmọ yìí original result ẹ̀ wà. Ọjọ́ tó wá sórí portal ó print original result ẹ̀ jáde gangan jọ yẹn, ó rí, ó dẹ̀ rí pé 249 ló ń gbà. Àwọn dẹ̀ ní evidence lọ́wọ́ to back that point up láti prove pé àwọn ò parọ́ mọ́ o. Ara digital print nìyẹn tí ọ̀pọ̀lọpọ̀ ò mọ̀ pé when you go online and do something, ó dàbí ẹni tó ṣe fídíò tí mò ń ṣe ń sìn, kí wá ṣe tán sìn, gbàrà tí mo ṣe tán kí n sáré delete ẹ̀, kí wá believe pé mo ti delete ẹ̀, ó ti tán nìyẹn, kò sẹ́ni tó lè rí mọ́. Téèyàn kan bá wà bí mo ṣe ń sọ̀rọ̀ lọ́wọ́ tẹ̀ ń wò mí tó ń rìkọ́ọ̀dù ẹ̀ kalẹ̀, ẹnìyẹn máa ní lọ́wọ́. Yes, ó máa ní lọ́wọ́. Tó bá dójú ẹ̀, tó bá pe YouTube, tó bá pe Facebook pé no, we need that program that Michaela did on so date. Though wọ́n lè kọ́kọ́ yarí pé àwọn ò lè filẹ̀. But tí wọ́n bá mú warrant wá pé alẹ́tọ̀ láti gbà lọ́wọ́ yẹn múlẹ̀, despite the fact that I've deleted it, YouTube máa produce ẹ̀, Facebook máa produce ẹ̀. Ó dẹ̀ máa ní date and time lọ́wọ́. Nǹkan tí àwọn ẹ̀rọ ayára bí àṣà tí wọ́n lè ṣe nìyẹn. Gbogbo nǹkan tí wọ́n lè ṣe nìyẹn tó easy bàjẹ́, tí ò ṣe é yí, tí ò ṣe mess with. Kí lè òun ṣe ọ̀rọ̀ pé ìwọ sọ pé òun sọ pé no. This will be hard evidence pé no, kọ̀ǹpútà ò lè parọ́ mọ́ ẹ. This is not something somebody can go there and write. Torí pen kọ́ ló kọ́, kọ̀ǹpútà fúnra ẹ̀ ló date stamp ẹ̀ wípé kìíní ìṣẹ̀lẹ̀. Kódà ó máa sọ bí tí mo wà ńgbà tí mo ṣe pé tó bá jẹ́ New York ni mo wà, pé New York USA ni mo wà láago báyìí tí mo ti ṣe, ó máa gbágo yẹn, ó máa gbé location and everything, ó máa gbé síbẹ̀, ẹ̀rí máa jẹ́ mi só ni. So ṣẹ́rí gbogbo àwọn fóònù tẹ́ ẹ̀ mú dání and everything. Mo ti rí èèyàn tí wọ́n mú rí pé ó ní gbogbo àwọn fọ́nrán àwọn ọmọ kéékèèké, àwọn fọ́nrán tí ò da ìhòòhò àwọn ọmọ kéékèèké lọ́wọ́, tó rò pé òun ti delete ẹ̀, tó ní láéláé kò sí nǹkan tó jọ. Ó dà, jarí láptọ̀pù ẹ, jarí fóònù ẹ, ìgbà tó máa tú orí ẹ̀, gbogbo nǹkan tó rò pé òun ti delete tipẹ́tipẹ́, ìmíì tó ti delete lọ́dún 3 sẹ́yìn, wọ́n wú gbogbo ẹ̀ jáde fún, wọ́n dẹ̀ fi hàn pé ṣe bóun ní jẹ̀bẹ̀tẹ́ bá gbọ́mọlé lọ́wọ́, ojú ẹ̀ bá wálẹ̀. Meanwhile, ó ti delete ẹ̀, ó ti reformat system yẹn, ó ti ṣe oríṣiríṣi nǹkan, but it's still the same hard disk náà ló wà níbi system yẹn. Nǹkan tí ò yé ọ̀pọ̀lọpọ̀ ni pé even though you deleted it, you did all that, you reformat it, kíní yẹn ṣì máa lọ store ẹ̀ pamọ́ síbì kan, which if you are not an expert and you are not trained in that field, you cannot find it, you will not know. Mi ò jiyàn bó bá jẹ́ pé o fẹ́ lọ ju system yẹn dà. Kódà bó bá lọ jù sínú omi, tó bá wú jáde nínú omi, wọ́n á sì wá information jáde ńbẹ̀ tí wọ́n á fi mú ẹ fún nǹkan tó bá sọ pé o ṣe, tó bá wà lórí ẹ̀ o, wọ́n á wà jáde. Wọ́n á wà jáde. Now, result tí ọmọ yẹn wá gbé dání, ó mú result original, ó wà lọ́wọ́ ẹ̀. Gbogbo ẹjọ́ tó ń rò, gbogbo fídíò tẹ́ ẹ̀ ń rí online, ẹ lè gbọ́ bí kankan tó ti mention pé result ti di méjì. Ìkan sọ pé òun gba 249, but this one sọ pé òun gba 362. Kò mention ó ní 249 yẹn, ó ní 362 ló ń tẹnu mọ́. That's another evidence. Ó dẹ̀ ní eléyìí tó sọ pé 249 yẹn lọ́wọ́. Meanwhile, normally, ó yẹ kó o mú nọ́mbà ẹ, kóòdù ẹ, which I think wọ́n sọ pé
phone number wọn ni wọ́n lò ó yẹ kó o fi sí orí pọ́tà yẹn ó máa wá return fún ẹ pé ṣebí wọ́n ní lágbájá iye tó score ni àwọn school tó mú ní choices ni òun ló máa gbé information yẹn wá fún ẹ. The only thing tí wọ́n máa input sínú system òun ni ID yẹn, which I think they said they were using the phone numbers of the candidates tí wọ́n fi register mọ́ NIN because wọ́n nítorí ẹ̀ náà ṣe sọ fún wọn pé gbogbo wọn gbọ́dọ̀ ní NIN. But nǹkan tí gẹ́ yẹn tó ń ṣe ni pé ìgbà tí system yẹn return information yẹn fún òun wá ń try àti input system tóun number tóun fẹ́ kí system sọ fún pé òun gbà ó wá ń try àti input ẹ̀ sínú system yẹn but system yẹn ń return error fún pé no nǹkan tó gbà ní ọmọ yẹn ò sọ gbogbo yẹn fún anybody. All she was doing ẹ wo bó ṣe look innocent ẹ wo bó ṣe sojú ẹ wo bó ṣe ń sunkún ẹ wo ẹjọ́ tó ń rò ẹ gbọ́rọ̀ tó ń jáde lẹ́nu bàbá ẹ̀ kódà wọ́n ń threaten wípé àwọn máa bá jamb fa nǹkan kan. Now nínú gbogbo eléyìí àti gbogbo wàhálà lásìgbò tó wà ńlẹ̀ gbogbo nǹkan tá a sì sọ so far èmi ò rí nǹkan kan tó kan àwọn senators wa ńbẹ̀ mi ò rí nǹkan kan tó kan àwọn house of rep ńbẹ̀ tó fi wá di pé ọ̀rọ̀ yẹn ni wọ́n wá gbé náà làwọn fẹ́ máa fọ́ọ̀mù kọ́mítì lé lórí àwọn fẹ́ máa investigate ọmọ kékeré tó yíwèé something that is so minute tí ò ń ṣe wàhálà jamb gan immediately wọ́n ti jáde wọ́n ti sọ bó ṣe jẹ́ wọ́n dẹ̀ láwọn ti finalize wọ́n dẹ̀ ban ọmọ yẹn pé for the next 3 years kò sí admission fún kò dẹ̀ lè ṣe jamb. Ìgbà yẹn làwọn senator wọ́n tún ń gorí ara wọn àwọn fẹ́ ṣe investigation and I was laughing pé wọ́n ń pa àwọn èèyàn nílùú àwọn kan fẹ́ dájà ẹ̀sìn lẹ̀ gbogbo wàhálà tó wà ń lù ẹ̀ rí nǹkan kan ṣe sí ẹ̀ rọ́rọ̀ sọ lórí yẹn bọ̀ọ̀rọ̀ ọmọ kékeré tó ṣe forgery tó ṣe pé it's a minor thing jamb fúnra wọn ti resolve issue yẹn ìyẹn lẹ́yìn fẹ́ dá sí òun lẹ ní time fún tẹ fẹ́ yan kọmitì lé lórí ibi tẹ́tì mọ̀ nìyẹn pé nǹkan ti ṣe wọ́n nílùú yẹn àwa gẹ́gẹ́ bí ọmọ Yorùbá we don't need to stay under that type of government kò sí bá a ṣe fẹ́ ṣe kò sí bá a ṣe fẹ́ ṣe kò lè lójútùú ìlú tí wọ́n ti ń kọ́ ọmọ kékeré ọmọ 19 years wẹ́ kí láti ẹ̀ ń sọ àwọn sínétọ̀ tó ń kóra wọn jọ tán láwọn fẹ́ yan kọmitì àwọn fẹ́ investigate ọmọ ọ̀pọ̀lọpọ̀ wọn ní resort o ọ̀pọ̀lọpọ̀ wọn forge resort ni wọ́n fi contest o àbí ọ̀pọ̀lọpọ̀ wọn àwọn náà ń forge oríṣiríṣi document o àwọn náà fẹ́ investigate ọmọ yẹn o ṣe ti rí ẹ ti rí nǹkan tí à ń sọ àwọn olè ńlá àwọn olè ńlá wọ́n fẹ́ jókòó sórí ọ̀rọ̀ ọmọ yẹn meanwhile àwọn èèyàn tó yẹ kó handle situation yẹn gangan wọ́n ti handle ẹ̀ but àwọn kàn fẹ́ tún sọ pé tọ̀ ìyẹn níṣẹ́ táwọn ń ṣe because they are not really doing anything for anybody. ìbẹ̀ gbọ́ tán ní gọ́vnà tó ti fẹ̀yìntì tó tún gbowó tùlùtùlù owó fẹ̀yìntì tó tún ti di senator tó ṣẹ̀ṣẹ̀ wá ń sọ pé ẹ má sanwó fẹ̀yìntì fún mi mọ́ torí mo ti di senator lẹ́yìn ìgbà wo lẹ́yìn tó ti gbà fún how long ìyẹn ló fi wá jọmọlúàbí no gbogbo kìíní yẹn gan kò bójú mu àwọn tó ń ṣiṣẹ́ àwọn bàbá tó ti fẹ̀yìntì tó yẹ kó máa gba pension ẹ ní rówó san fún gbogbo wọn bọ̀ ẹ̀yin máa jẹ gọ́fúnà ẹ máa fẹ̀yìntì nígbà tán bá ti vote yín out ẹ máa tún kóra yín lọ sí senate ẹ máa gbowó senate ẹ tún máa gbowó pension as a governor ẹ ń gbowó lọ́nà méjì ọ̀nà méjèèjì tẹ́ ti ń gbowó yìí owó tùlùtùlù lẹ́ ń gbà gba àwọn tí ó yẹ kẹ́ fún ní peanut 5,000 20,000 30,000 minimum wage àwọn bàbá tó ti rìtáyà bóyá gbogbo owó yẹn gan tá à ń sọ gan bóyá 70,000 náà fẹ́ gbà yẹn ẹ ní rí san fún wọn ẹ dẹ̀ níṣẹ́ tẹ̀ ń ṣe and you are not looking for ways out to resolve this issue. lẹ́yìn yẹn ní gbogbo wàhálà tó tún wà ńlẹ̀ ló ti wà ńlẹ̀ epo tí wọ́n
everything ti lọ sókè àwọn bàbá yìí wọn ọ̀dẹ̀ tún rówó yẹn gbà. Ìyáàfin Sandra Odumala ẹ sọ pé ẹ ló sà yes ma ṣé kì í ṣe pé ẹ ní nǹkan tẹ́ fẹ́ bá mi sọ mà mo kàn ní kí n béèrè ni o mo rí pé ẹ kọ síbẹ̀ pé ẹ ló sà ojú mi lọ bẹ́ẹ̀ ń sìn mo rí mo kàn ní kí n béèrè ni mà tó bá yẹ pé ẹ fẹ́ pè ní ẹ jẹ́ kí n mọ̀ ẹ lè kọ síbẹ̀ bẹ́ẹ̀ ṣe kọ yẹn náà tí bá mọ̀ sódà máa lè ṣí ojú fóònù lẹ̀ fún yín kẹ́ lè pè wọlé. Bọ̀ gẹ́gẹ́ bí ohun tí mò ń bá bọ̀ wọ́n bẹ́ẹ̀ ni bàbá mi Prince Adesina Adefowora the only very good solution is Yoruba nation bẹ́ẹ̀ ni sir and that's what we are all saying. Òun náà ló jẹ́ kí n máa ṣe àpẹẹrẹ pé pẹ̀lú gbogbo nǹkan tó wà ńlẹ̀ pẹ̀lú bí gbogbo nǹkan ṣe rí kó ní kálukú wa ẹ má jẹ́ kí gúdúgúdú wa kó fìgbà kankan kó túra lẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ wa la ti gbọ́ nǹkan tí Asari Dokubo tó sọ jáde lẹ́nu and ẹ má gbàgbé Asari Dokubo is one person that everybody needs to watch right now. Asari Dokubo is up to something. He has a game plan. He has something up his sleeve and he's driving at something. So everybody needs to watch him closely. Tinubu needs to be careful with Asari Dokubo. Asari Dokubo mọ nǹkan tó ń ṣe o. Yes, he knows what he's driving at. Because kò lè sọ pé òun ò understand pé by calling for pé kán jẹ́ káwọn Ìgbò máa lọ. Nǹkan tó bá ti ọ ní ẹ má bínú ẹ̀yin Mùsùlùmí, òfin tó bá ti mẹ́lẹ́hà ló mú eégún. Ó tó bá ti mú wọn tí wọ́n ṣètò kan tí ó fi àyè gba àwọn Ìgbò láti máa lọ. Òun náà ló mú wọn pé the same ètò yẹn wọ́n gbọ́dọ̀ ṣe fáwa Yorùbá náà ká máa lọ ni. So Asari Dokubo lè sọ pé òun ò mọ̀ bẹ́ẹ̀ tó fi ń perú èdè tó ń pè lẹ́nu yẹn jáde tó ń dá sọ pé kán jẹ́ káwọn Ìgbò kán máa lọ. Nǹkan tó bá ti lè mú máa sọ pé kán jẹ́ káwọn Ìgbò máa lọ ó yẹ kó máa sọ pé àti àwọn Yorùbá náà tán láwọn fẹ́ máa lọ. So bọ̀ àti ẹ̀sìn tí ìwà sórí ọ̀rọ̀ yẹn báyìí àmọ́ ìṣètì ta lè sọ náà. Bọ̀ lórí ọ̀rọ̀ ọmọ tó fọ́ọ̀jì rìsọ́ọ̀tì gbogbo ohun tó ṣe pátápátá ẹ wo àti kékeré láti ọmọ ọdún mọ́kàndínlógún ẹ wo orúwà tí wọ́n ti kọ́ ọmọ yẹn ẹ wo ọ̀rọ̀ báǹkì tá a fi bẹ̀rẹ̀ gbogbo ọṣẹ́ tó ń ṣe fáwọn èèyàn nù báǹkì. Ṣé wọ́n pé èèyàn ló ń bẹ lẹ́yìn orò tó rò fi ń ké o? Mo sọ fún yín mo ní ẹ̀gbọ́n mi nígbà tí nǹkan tó ṣẹlẹ̀ kò get alert until ìgbà tó wọnú báǹkì tó fún wọn ní pin number nítorí pọ́n béèrè lọ́wọ́ ẹ̀ pé kí ni pin number ẹ̀. After tán gba pin number lọ́wọ́ ẹ̀ tán after about a minute or two ó bẹ̀rẹ̀ sí receive alert lélẹ̀ tó já sí pé wọ́n ti send the pin number yẹn sẹ́nìkan bì kan ó lẹ́nìyẹn fi withdraw gbogbo owó jáde ẹni tó bẹ̀ ṣiṣẹ́ yẹn inú báǹkì yẹn ni wọ́n wà ẹnìyẹn ní access sí information pin number yẹn wọ́n wọ́ gbogbo owó jáde but at the end of the day nǹkan tó máa sọ fún yín náà ni pé àwọn ò mọ nǹkan kan ń pa ẹ̀ irú ẹni tó ń ṣiṣẹ́ nu báǹkì tó ń gbé information banker customer wọn tó gbé fún yàn ń ta kan fi sáré wọ́ owó olówó ilé ìwò láti tọ́ jáde irú ìwà wo ló bá dàgbà tó ṣeé ṣe kó jẹ́ pé irú ìlànà tọmọ yìí náà tó ti ń fẹsẹ̀ léyìí òun ní irú ẹni yẹn náà ló bá dàgbà òun náà ti tọ́ òun náà ẹran ti jó ní last year àwọn tá a pè ní lọ́yà gbogbo lọ́yà Nàìjíríà Nigerian Bar Association ẹni tó jẹ́ president wọn ó jáde ó fi gbé ta ó fẹ̀sùn kan gbogbo wọ́n pe conference gbogbo àwọn lọ́yà wọ́n ṣe lẹ́kọ̀ọ́ wọ́n nígbà tí wọ́n máa débẹ̀ gbogbo àwọn nǹkan tán rà kalẹ̀ tán fẹ́ pín fún wọn tán máa lò ń bẹ̀ bí àwọn tablet laptop nǹkan àwọn lọ́yà jí kó àwọn tá a pè ní lọ́yà nìyẹn agbẹjọ́rò ní Nàìjíríà wọ́n lọ ṣe meeting Nigerian Bar Association all the devices all the gadgets that were supposed to be shared some people went in there láàrin wọn ni okùn ṣara ta o some of those lawyers went in there and stole everything
tí president wọn fi lè fi gbé ta pé irú eléyìí tún ń ṣẹlẹ̀ láàrin àwọn. So ẹ fi fojú yẹn wò pé irú ìlú wo nìyẹn? What is really going on in there? What is happening? Gbogbo ìlú tó bá ti ní òfin tófin yẹn ò fẹsẹ̀ múlẹ̀ tó jẹ́ pé you can buy your way out of anything, or if you know somebody you can talk your way out of anything. Ìlú yẹn ò ń ṣe ìlú yẹn ò lófin. Ìlú tí ò bá dẹ̀ ti lófin kò sẹ́sẹ̀ ń bẹ̀. Ẹ wo Abba Kyari, ẹ wo gbogbo nǹkan tán ló ṣe, ẹ wo gbogbo ẹ̀sùn tán fi kàn án. Ẹ̀wọ̀n pa Amẹ́ríkà nìkan mú fáwọn ó lẹ́jọ́ jẹ́. Ìbọn lẹ gbọ́ yẹn tán ti ní wọ́n sọ pé wọ́n lè gba béèlì ẹ̀ pẹ̀lú 50 million naira. Ẹ jọ kí ló máa ṣẹlẹ̀ nígbà tán bá gba béèlì ẹ̀ pẹ̀lú 50 million naira tán? Níbo lẹ rò pé ó máa end up sí? Ṣé rò pé ẹ máa rí mọ́? Ẹ ní rí mọ́. Bẹ́ẹ̀ ṣe rí ọmọ tí gbogbo àjọ fojú ara wa rí báyìí tó jóun ló gbé táyà tó mú sàánà pé kánjó Deborah tí gbogbo wa rí báyìí tó jẹ́ pé àti rójú ẹ̀ kò lè sá lọ. Òun ló jẹ́ kán sọ fún wa pé wọ́n rí ọmọ yẹn mọ́. Bóyá ọmọ tó dáná sun Deborah tí gbogbo wa rí yẹn tán sọ pé ti sá lọ pé Niger Republic ló ti wá kò ń sọ ọmọ Nàìjíríà. Bóyá ọmọ yẹn bá ṣe ń sọ̀rọ̀ báyìí bóyá ó wà láàfin ọba Sokoto àbó wà láàfin ọba kan ní Kaduna. Wọ́n ṣe fún KINNI yẹn ló ń ṣe ń jẹ́. Wọ́n ṣe fóun náà ńgbà tí ó pa àkálùkà ńjọ́ kínní àná tán lọ gbé pamọ́. Ìgbà tí ó padà jáde ó padà wá di Central Bank governor lé wa lórí náà ni àbí bẹ́ẹ̀ kọ́ ni. Ṣé all these things it's all about paying attention and putting things together. Ẹ wo ọwọ́ tán tún ti dọ̀ra ń wú bọ̀ láti Ìlọrin nísìn. Ẹ wo gbogbo ariwo tán pa, ẹ wo nǹkan tó ń ṣẹlẹ̀. Ẹni tó bá tètè, if you are on your feet, tó bá tètè ń put two and two together to then calculate, you will start to figure all these things out pé wàhálà yìí máa bẹ̀rẹ̀ láti ibì kan, kò sẹ́ni tó mọ ibi tó máa ti bẹ̀rẹ̀, but it can start from anywhere. Ó lè jára ẹ̀ náà ti dọ́ra bẹ̀rẹ̀ láti Ìlọrin yẹn tó ń gbé bọ̀ gẹ̀rẹ̀gẹ̀rẹ̀ yẹn. Because tó bá ti pẹ́ tó ti ń sọ pé sún fún mi tó ń sún tó bá yá wàá dúró wàá ti ẹni yẹn padà pé mo ti sún fún ẹ tó, mo ti sá fún ẹ tó, mi ò sá mọ́, àbí bẹ́ẹ̀ kọ́ ni? Kí ló máa ṣẹlẹ̀? Á dìjà, á padà dìjà ni. Ṣé kò ti fẹ́ máa dìjà? Bọ̀ gẹ́gẹ́ bí ọ̀rọ̀ ọmọ yìí tá ń bá bọ̀, ẹ jẹ́ ká gbọ́ fídíò ìtọ́nà. My daughter's result. The student, I got my result another person. Is my daughter working in Jambo office to forge their result? Oníṣọ́mọ òun ṣiṣẹ́ ní Jambo office tó fi máa lọ forge result wọn. Oníṣọ́mọ òun ṣiṣẹ́ ní Jambo office ni. Bọ̀ nǹkan tó ṣe kò nídìí láti ṣiṣẹ́ ń bẹ̀. Then ara problem tó tún wà níbi nǹkan ní ṣẹ́rí tí èèyàn bá ti ní òótọ́ nínú gbogbo nǹkan kan mọ́ ẹ̀ lólóòótọ́ tó bá ti lọ fi irọ́ kínkínní irọ́ kékeré kún nǹkan tó ń ṣe àbí kún ìrìn àjò ẹ̀ problem ló create kalẹ̀ fúnra rẹ̀. Ṣé àwọn para nǹkan tí bàbá yẹn tó ń lò pọ́ìntì tó ń lò tó ń hámà lé lórí tó ń halẹ̀ mọ́ lórí ó ní ṣé jáàmù yẹn làwọn máa trust jáàmù tọ́bọ̀ ti ń gbowó lọ tẹ́jọ́ ti ń gbowó mi. You see? So they were actually driving at something and they believe they have some things, some facts to back up their point. Pé you cannot trust JAMB, you cannot trust these people. Ṣé àwọn tẹ́jọ́ ń gbowó mi? Èmi àti yín mọ̀ pé ejò ò lè gbowó mi. Ṣé àwọn tọ́bọ̀ ń wọlé tó ń kówó lọ? Èmi àti yín mọ̀ pọ́bọ̀ ò lè kówó lọ. But some undesirable elements at the JAMB office already committed some atrocities that is already making JAMB look bad. So probably àwọn bàbá yẹn fẹ́ cash in on it. They are banking on that. Pé anybody ò lè trust àwọn ẹni tí ọ̀bọ ń gbowó lọ lọ́wọ́ wọn. So anything tá a bá sọ pẹ̀lú ọmọ kékeré àwọn èèyàn máa pity wa, people will be on our side. But all in all, they did all these things because of greediness. Wọ́n wà greedy because ṣé àwọn pé ọ̀rọ̀ tá a dọ́ra ń sọ yìí àwọn kan ti fẹ́ turn ẹ̀ di tribal war. Yes, àwọn kan rí bí pé wọ́n discriminate against ọmọ yẹn
But let's thank God. Luckily, ọmọ tó ní the highest score nínú JAMB, she's from the same state. Ọmọ state kan làwọn méjèèjì. Ẹ wá mọ nǹkan tó funny jù. Another evidence tí mo rí nínú ọ̀rọ̀ ẹ̀ tó fi hàn pé ẹni tó kọ́ ọmọ yẹn ní nǹkan tó ṣe, tó bá dẹ̀ jọ ọmọ yẹn nìkan ló dá ṣe. Criminal ayé àtọ̀run, criminal paraku lẹ́nìyẹn. Obìnrin lọmọ tó score the highest. She's from the same state. Then ọmọ yẹn òun scored 360. That was the highest score. Ọmọ eléyìí ó wá lọ add 2 mọ́ 60 yẹn, òun sọ pé òun scored 362. So that 2 points yẹn lòun fi ju ẹni tó ní the highest lọ. Ẹ̀tọ́ tó tọ́ sí ẹni tó score the highest, ó fẹ́ gbà mẹ́nìyẹn lọ́wọ́. So fáwọn tí wọ́n ń jàjà ẹ̀yà ike yẹn torí ó ti jẹ́ ẹ̀yà Ìgbò àbójẹ́, no, that doesn't come in, and that will not fly, because the actual highest scorer is from the same state, and it's a young girl like this girl. Ẹni tó lẹ́tọ̀ọ́ la máa gbẹ́tọ̀ fún, a lè gbé fẹ́lòmíì. Eléyìí ò ń ṣe pé ọmọ Anambra ni àbí ọmọ Edo ni wọ́n wá lọ gbé ọmọ Yorùbá kan wá, wọ́n wá lọ́mọ Yorùbá yẹn ni ó ní highest score. No, ọmọ state kan làwọn méjèèjì. And you are going to see the video of the actual hero, the actual person that was supposed to be celebrated, tí àwọn bàbá yìí àtọmọ yìí tí wọ́n deny ẹ̀ ní what rightfully belongs to her. And if you see her, you don't need anybody to tell you pé eléyìí brilliant. Ojúlówó tó yọnu compared to the other girl. Tó bá gbé àwọn méjèèjì sẹ́gbẹ̀ẹ́ ara wọn wípé kán máa sọ̀rọ̀ àbí just like bẹ́ẹ̀ mi ṣe sọ fẹ́nìkan gbà tó ń bá mi ní argument. Mo ní okay, mo ní kò lè. Mo ní kán ní káwọn méjèèjì kán wá tú exam yẹn ṣe. Kán kó wọn sínú the same hall. The same question kán gbé fún wọn. Kán ní kán tún ṣe káwá wẹ́n tó máa score highest. Ó lè náà. Ẹ jọ̀ọ́, ṣé yẹn ni àwọn senator wá ṣẹ̀ṣẹ̀ wá láwọn fọ́ọ̀mù committee lé lórí? Ohun tó ṣe pé bọ́n bá pè ìyá mi gan-an, ìyá mi tí ò lọ sí school, bọ́n bá ní kó wá dẹ́jọ́ yẹn yóò sọ fún wọn, yóò ní ẹ pé àwọn méjèèjì kan wá tún ṣe ní kọ́lọ́pàá dó tì wọ́n kán mọ́ lọ́ọ̀bì kankan, ẹni tó bá gbà jù nu wọn náà ló ní. It's a very simple case tí ò le, àbí tó le ní làwọn kan tán náwọn aṣòfin náà tún níyẹn làwọn fẹ́ yan kọmití lé lórí, làwọn ò mọ̀ ṣiṣẹ́ lé lórí ń tàwọn. Nǹkan tó kàn sáwọn nìyẹn. Gbogbo wọn ń pààyàn, owó epo lòkè, àwọn èèyàn ò ríṣẹ́ ṣe, àwọn èèyàn ní belief wípé inflation ń bọ̀, gbogbo èèyàn ò kàn wọn. They don't have a solution to that. Wọ́n fẹ́ wá solution sí ọmọ tó forge result, òun náà fẹ́ máa lé kiri ní tiwọn. But ẹ jẹ́ ká gbọ́ ọ̀rọ̀ bí wọ́n ṣe gbé ọmọ tó score the highest gangan wá. 10-year-old Kamsi Yochukwu Nkechinyere Ume, who emerged as a top scorer with an outstanding mark of 360, is the high. Do you now see the actual result? This is a true replica of the 2023 JAMB result. If you print it, it will come out in portrait format. And look at all the pictures on there. You see, the young girl's picture is right there. And if you look down there, you can see our 4 choices of universities. The 4 choices of universities she chose. They are right down there. You can see them. And look at the way and the format the scores are displayed on that result. It's very obvious, okay? The other girl, with everything she's holding. And then look at the color on the paper. Look at the color. You can see the green. But the other result, tó wà ní landscape format, tọmọ yẹn gbé dání, kò sí color ńbẹ̀, kò sí anything.
It doesn't look anything like this. Most people, tí mo mọ̀, tí wọ́n ṣe JAMB, all of them show me this same format, this same type of result. Ni wọ́n ní. So, ẹni tó bá rò pé bóyá wọ́n yan ọmọ yẹn jẹ, wọ́n yan ọmọ yẹn jẹ o. Onírọ́ ni. But thank God, ó fúnra ẹ̀ ti padà jẹ́wọ́ wípé òun doctor result tó ń gbé jáde ni. But this is the actual person to score IS. Who scored 360. Highest achiever in the 2023 UTME. Kamsi, a student of Deeper Life High School in Mowe, Ogun State, says her major role model is Pastor Dr. W.F. Kumoyi and Dr. Ben Carson. The Anambra State-born student says she has always been a lover of chemistry. Now, Eba Binu, Masare Soro. Baba Kumoyi, tẹ́ ń gbọ́, àbí ẹ̀yin tẹ́ bá ń lọ Deeper Life, tẹ́ bá gbọ́. Nísìnyí, ọmọ kan lọ sílé ìwé yín, ó ṣoríire, wọ́n gbé lórí news, wọ́n yìn yín, wọ́n kí yín, wọ́n nílé ìwé yín dáa. Àní gbọ́ problem, àní gbáriwo ń sìn. Nobody will say anything. Everybody must smile. But at the same time, ẹ ní láti lọ understand pé tí ilé ìwé tẹ́ gbé kalẹ̀ tí ò bá ṣe dáadáa, bá ṣe gbé yín jáde tán sọ̀rọ̀ yín pa ẹ̀ tán yìn yín náà ló ṣe yẹ kán sọ pé ó kù díẹ̀ káàtó lápá ibì kan, kò dẹ̀ yẹ kí yẹn fàjà, kò yẹ kó fà bínú, kò dẹ̀ yẹ kí any church member kó lọ máa ṣépè fáwọn èèyàn káàkiri orí íńtánẹ́ẹ̀tì àbí lọ máa bá àwọn èèyàn fa wàhálà. Because ìgbà tán ṣe nǹkan tó dáa tán gbé jáde, gbogbo èèyàn ló gbóríyìn fún yín ni wọ́n yìn yín pé ilé ẹ̀kọ́ tẹ́ gbé kalẹ̀ ó dáa. Ọ̀pọ̀lọpọ̀ ló máa gbọ́ tínú wọn máa dùn, ẹlòmíì máa torí ẹ̀ mọ́ ọmọ wọn wá sílé ẹ̀kọ́ yẹn. Gbọ̀ngbà tó bá tún ṣe pé nǹkan tó kù díẹ̀ káàtó ó ṣẹlẹ̀ náà, ó yẹ kẹ́ gbà pé wọ́n lẹ́tọ̀ọ́ láti sọ náà. Tibitire la dálé ayé, kò sẹ́ni tó blame yín. Béèyàn kan tó ń ṣiṣẹ́ lábẹ́ yín bá commit crime, ẹ̀yin kọ́ lẹ commit ẹ̀. Bọ̀ yóò dá lọ́pọ̀lọpọ̀ ìgbà tí gbogbo àwọn tó ń jẹ́ aṣíwájú wa, tí wọ́n jẹ́ olórí, tí wọ́n bá lè understand kìíní pé tibitire la dálé ayé. Ìwọ tí wọ́n ti ń yìn ẹ́ tó ń kó gbogbo ẹ̀jẹ̀ tínú ẹ̀ ń dùn, ìjọ tó bá kù díẹ̀ káàtó tán bá pàkíyèsí yín sí, ẹ má máa bínú. Ẹ má máa bínú. Nǹkan tó bá dẹ̀ ṣẹlẹ̀ tí ò dáa tó bá nílò àtúnṣe láwùjọ wa tó bá wá láti sàkání yín, kẹ́nikẹ́ni má máa dọ́gbọ́n àti dọwọ́ bò mọ́lẹ̀ àbí láti máa rìn pé kán bò mọ́lẹ̀ kó má jáde síta. Níwọ̀n bá gbà tẹ́ ẹ bá ti lè máa dọwọ́ bò yìí tó dáa mọ́lẹ̀ pé ẹ má gbé jáde síta, ẹ má dọwọ́ bò yìí tó kù díẹ̀ káàtó náà, ẹ má dọwọ́ bò mọ́lẹ̀. She scored 99 out of 100. Joining us now is Kamsi Ochukwu in Kechinyere, Ume, UTME highest scorer. Good morning, Kamsi. Welcome to the morning show and congratulations. Thank you. Well, congratulations. Thank you, sir. So how did you check your result? And when you saw that result, how did you feel? Because there's been so much talk about how people check their results, whether the result will have a photograph embossed or not. Take us through that process before we now focus specifically on you yourself. Okay, when the results came out, I was in school and they announced that the results were out like 7 days after I wrote the JAMB. It was a Tuesday when they told us that the results were out. So that Tuesday, I went to my guidance counselor and I asked her to call my mom for me and tell her that the results were out and that she should check it. So that Wednesday morning, the guidance counselor called me into her office and then she phoned my mom. So I spoke to my mom and then my mom was the one who told me my results, my score. So I was not the one that checked it personally, it was my mom. But the results slip, your results slip, what does it look like? Because JAMB, put out a statement, they are saying that the results slip must have the photograph of the candidate. I haven't seen my results slip personally, the JAMB printout, I haven't seen it. But I've seen the slips of my other classmates who have printed out their own results. So yes, there's like a photograph of them, I think about 2. One from the
NIN, and then one from the JAM registration photo. Yeah. My Kamsi was so proud of you. And Thank you say this is your first attempt at writing the UTM. Some people have written this, more than 5 times and not gotten anywhere. Why did I look at you? But let me just, we're so proud of you. So tell us, you've shared the preparation stage. It's so great to see a young girl like you at only 16 years old, having achieved such a feat. You've talked about how elated you were when you heard that you could score that result, but tell us the process, because greatness has a process. What was the process of you arriving as the best performing student in UTME 2023? Is it my process of preparation? Your studying, your preparation, what did you do? Was there anything special that you did towards preparing, just for other people to learn as well? Okay, I think the most special thing I did during my preparation was praying. I prayed a lot. Then I started early. I started preparation for the JAM exam. Immediately I entered SS3. Okay. I started reviewing past questions, just reading my books, and then in school, my school, Deeper Life High School, Mowe. Now, Emma Bino and I know most of you are parents, and you know the right thing to do or what to do with your children. But this girl actually said something just now that I want to talk about. Nígbà tán bí, wọ́n ní báwo ló ṣe ṣe, báwo ló ṣe prepare, kí ló help ẹ tó fi lè achieve irú nǹkan tó achieve yìí. Mo dẹ̀ fẹ́ kí gbogbo akẹ́kọ̀ọ́ ńbẹ̀. Kò sọ́mọ tí ò lè ṣe irú nǹkan tó ọmọ ìṣe o. Kò di dandan kí ọmọ jẹ́ ọmọ olówó àbí kó jẹ́ ọmọ alákọ̀wé. Ọ̀pọ̀lọpọ̀ àwa ọmọ àtàpátá dìde báyìí tí Ọlọ́run kàn mọ̀ yọ́nú sí wa. I will testify to this, you don't have to come from a rich home. And you don't have to be born with a silver spoon for you to achieve something of this nature or something even greater than this. Bẹ́ẹ̀ni. And lónìí, ìgbà tí mò ń wo fọ́nrán ọmọdébìnrin, ó sọ̀rọ̀ débì kan, ó dárúkọ àwọn èèyàn kan, ó ṣe àwọn nǹkan kan. Ó dẹ̀ jẹ́ kí n rántí. Bí mo ṣe wá rántí àwọn nǹkan yẹn, mo wá rẹ́rìn-ín, mo wá pinnu. Mo ní, ṣé àwọn èèyàn gan-an ṣọ́pọ̀lọpọ̀ wọn sì wà láyé tán bá wà láyé? Mo ní olùkọ́ kan gbà yẹn ní primary school mi, Mrs. Amupitan ni à ń pe orúkọ wọn. Gbogbo ibikíbi tí ìyá yẹn bá wà lónìí ilẹ̀ rẹ̀ ni. Mo ṣe ládùúrà gbogbo èso tó ti ara ìyá yẹn jáde, Ọlọ́run á jẹ́ kí wọ́n ṣoríire. Bẹ́ẹ̀ ni, nítorí pé ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ ni olùkọ́ náà ń ṣe lára àwa akẹ́kọ̀ọ́ ṣùgbọ́n tí a ní mọ̀. Kódà olùkọ́ mi wà a ní fẹ́ràn, á dàbí ọ̀tá wa ni, a máa wò bí ọ̀tá. Ṣùgbọ́n mo rántí ìyá yẹn, ìyáàfin tí mo dárúkọ yẹn lénìí. Primary school náà ti kọ́ mi o. Bọ̀ wọ́n wà lára àwọn èèyàn àkọ́kọ́ gbòógì tó jẹ́ olùkọ́ tó kọ́kọ́ sọ fún mi pé, Michaela, you are going somewhere. Michaela, believe in yourself. Michaela, mo rápẹrẹ nǹkan báyìí lára ẹ. Tó dẹ̀ encourage mi gan. Ó kọ́ ló bí mi o, kò mọ̀ mí rí o. Teacher lásán ló jẹ́ sí mi. Bọ̀ ó wà lára àwọn tó fún mi ní courage, tó fún mi ní ìgboyà, tó dẹ̀ tọ́ mi sọ́nà. Pẹ̀lú bí ó ṣe ń ṣe ìyá mi, tí ò ń ṣe bàbá mi, tí ò mọ ibi tí mo ti wá yẹn, a máa sọ mi lọ́wọ́ lẹ́sẹ̀. Torí èmi tẹ́ ń wò mo burú gan o. Ìgbà tán bá ní kán mọ́ lọ wẹ̀ lódò, ìgbà yẹn gan lèmi fẹ́ lọ wẹ̀ lódò o. Odò ibi tán bá ti ní ó gbéyàn lọ lánàá, kán mọ́ débẹ̀, ibẹ̀ gangan lèmi ti fẹ́ wẹ̀. Bẹ́ẹ̀ ni, ibẹ̀ gangan lèmi ti fẹ́ wẹ̀. Torí mo fẹ́ prúfù fáwọn èèyàn pé èmi lè wẹ̀ ń bẹ́ẹ̀ kò lè gbé mi lọ. Ní kékeré mi, bí mo ṣe máa ń ṣe nìyẹn. Àmọ́ ìyá yẹn, ó jẹ́yàn kan gbòógì lára àwọn tó tètè mú mi so, tó tètè tọ́ mi sọ́nà. Ìjọ́ tó bá jọ mọ́tẹ lẹ́gba, á nà mí lẹ́gba. Ìjọ́ tó bá jẹ mọ́tọ̀ ọ̀rọ̀, á sọ̀rọ̀ sí etí mi. Ìjọ́ tó bá kan rá mi ń kó, yóò rá mi ń kó. Àmọ́ lẹ́yìn gbogbo ẹ̀, á tún sọ̀rọ̀ tútù fún mi, á ní, o mọ ibi tó ń lọ, nǹkan tó wà níwájú ẹ̀, nǹkan tó tóbi ni.
má bàjẹ́ má bàyà rẹ̀ jẹ́. Bákan náà secondary school náà, in fact ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn olùkọ́ tí mo gba abẹ́ wọn kọjá, ẹ bá ń wò mí tẹ bá rí mi àbí tẹ bá rí fọ́nrán ẹ̀ níbikíbi, mò ń dúpẹ́ lọ́wọ́ yín o, mo mọ̀ ọ́ lóore. Bẹ́ẹ̀ ni, because you shaping my life. Yes. Nígbà yẹn nǹkan tí ẹ ṣe ń gbà mí lójú wa ó lè dàbí ìgbà tẹ́ ń fìyà jẹ wá àbí tẹ́ ń ṣe ohun tí ò dáa fún wa. Àmọ́ lélẹ̀ tí mo dàgbà yìí mo mọ̀ wípé gbogbo ohun tí gbogbo ìrìn àjò tá a rìn, gbogbo ohun tá à ń ṣe, ipa tẹ́ ẹ kó nínú ìgbésí ayé wa kò kí ń ṣe kékeré, bó tiẹ̀ jẹ́ pé nígbà ìmọ̀ a rí ọ̀pọ̀lọpọ̀ yín bí ọ̀tá. À ń fojú èèyàn tí kò fẹ́ràn wa a fi wò yín. Ṣùgbọ́n mò ń dúpẹ́ lọ́wọ́ gbogbo yín láṣálẹ́ yìí o, mò ń kí yín o, ẹ kúṣẹ́ o, ẹ ṣé o. Bó bá jẹ́ ìyẹn ọmọ wọn náà lẹ rí mi, mò ń dúpẹ́ o. Bákan náà fún gbogbo àwọn olùkọ́ mi bíi coach, all the coaches that I've ever trained under, pàtàkì jùlọ coach Adisa Alabi nílọrin. Kọ́lá tó bá ń gbọ́ bá ń jíṣẹ́ fún bàbá ńlẹ̀ pé mo dúpẹ́ lọ́wọ́ wọn o, wọ́n ṣe dáadáa pẹ̀lú mi, mo sì dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Gbogbo ẹ̀yin ọmọ tẹ́ tara wọn náà jáde, ẹ ṣoríire o, kò ní bàjẹ́ fún yín. Kóòchì kẹ̀kẹ́ mi nìyẹn, coach Adisa Alabi, that's my cycling coach. Yes. Coach Barrier, mo kí yín, ẹ ṣé dán. Coach Santana, mo dúpẹ́ lọ́wọ́ yín. Àwọn coach soccer mi láti kékeré nìyẹn. All these people, they play a very vital role in my life. Bẹ́ẹ̀ ni, bó ṣe wù kó kéré mọ́, mo mọ̀ ọ́ lóore o. Bẹ́ẹ̀ ni, àwọn tó bá mọ̀ mí tá a jọ kóra wa rìn. Coach Abiodun Bomba, mo kí ẹ̀yin náà. Bó tẹ̀ já ìríra sójú, ìjà ni lẹ́ẹ̀mẹ́wàá, èmi ni captain tíìmù ẹ̀. Àmọ́ ń jà lẹ́ẹ̀mẹ́wàá torí anything goes wrong, he has to be the captain. Àìríra wa sójú ṣùgbọ́n he still believe in me. Mo kẹ́kọ̀ọ́ lára ẹ̀. Gbogbo ẹ̀ ó padà wúlò fún mi lọ́jọ́ ẹ̀ní. Mo máa ń sọ fún yín pé ọ̀pọ̀lọpọ̀ nǹkan tẹ́ ń rí lára mi is a combination of experience and tutoring from a lot of people that I went through. Bẹ́ẹ̀ni, wọ́n pọ̀, mi lè kà wọ́n tán. Èyí tó bá wà nínú yín tẹ́ ẹ gbọ́ kí n dárúkọ yín, ẹ má bínú. Gbogbo yín pátápátá lẹ play role yín nínú ayé mi. Gbogbo ẹ̀ ló dẹ̀ manifest, mo dẹ̀ dúpẹ́, mo mọ̀ ọ́ lóore. Ṣé wá rí ọ̀rọ̀ tí ọmọ yìí tí ó padà sọ níwájú tẹ́ máa gbọ́ àtòun tó ń sọ, mo fẹ́ ká kẹ́kọ̀ọ́ mbẹ̀. Even gbà tí mo dá Amẹ́ríkà, mo tún realize pé yes, it is good and it is the right thing to do. Kò sọ́mọ kankan tó ya olódo. All they need is someone to encourage them. Ṣé ọmọ mi wà kẹ́ sọ̀rọ̀ sí lásán gan, ó tẹ́ lọ́rùn, ó dùn ju pé kẹ́ nà án lẹ́gba lọ, yóò sì listen sí yín, yóò sùn tẹ́ fẹ́ kó ṣe. Bẹ́ẹ̀ lọ́mọ mi wà bẹ́ sọ̀rọ̀ látòní dọ̀la tẹ́ bá ti fẹ́ gbà kún, kò lè gbọ́, kò dẹ̀ ní gbà. Irú ọmọ yẹn náà kì í ṣe gbogbo ìgbà náà lẹ́gba, kì í sì ṣe ẹgba ká na ọmọ kára bó kára ya, nǹkan là ń sọ, àbí ká fọ́mọ ní punishment kó wá di pé ọmọ ti fẹ́ ya gíràn. Ẹ ti wá fẹ́ sọ ọmọ di wrestler, bodybuilder lórí punishment, ìyẹn kọ́ là ń sọ. Kọ́tẹ́ máa ṣe fún lérèfé tí ó kà lára tí ó mọ̀ pé ohun tó ń ṣe ò dáa. Àmọ́ nǹkan kan ṣe pàtàkì, ìwọ tó bá jẹ́ òbí, mo bẹ̀ yín ẹ jọ̀ọ́, gbogbo bó ṣe wù kó le tó, gbogbo bó ṣe wù kó ṣe tó, ẹ máa gbìyànjú ohun tó ń pè ní past questions. Ohun tó ń pè ní past questions, ẹ máa rà á fún àwọn ọmọ, ẹ jẹ́ kán máa fi ṣe practice. Bẹ́ẹ̀ ni, ó ṣe pàtàkì, ó ṣe kókó. Kódà ìgbà tí mo tún dá Amẹ́ríkà, mo rí pàtàkì ẹ̀, mo rí kókó ẹ̀. Bẹ́ẹ̀ ni, ó ní exam kan tí wọ́n ní nígbà tí mo ń ṣe kọ́ọ̀sì fún IT,
wọ́n ní exam yẹn lé o ìgbà kan àwo kan ni o ìwọ nìkan ló máa wà nínú rúùmù yẹn o kámẹ́rà ló wà ńbẹ̀ tí ó máa wò ẹ́ o lè mú pépà wọbẹ̀ o lè mú gbá wọbẹ̀ o lè má wo wọbẹ̀ o àwọn question yẹn dẹ̀ lé o kìnnìkan o. But you know, right from the first day tí mo ti bẹ̀rẹ̀ kíláàsì yẹn náà ti fún wa ní àwọn download kan nínú download yẹn àwọn past questions wà ńbẹ̀ èmi á máa lọ bẹ̀ máa mú táǹtì bá fi ń ṣeré kódà mo lè máa jẹun lọ́wọ́ ní break time máa answer àwọn question yẹn lẹ́yọ kọ̀ọ̀kan you know ìgbà tí ọ̀pọ̀lọpọ̀ ń bẹ̀rù àti lọ sí exam yẹn àti parí àti kó school but àti bá a dé stage pé ẹni tó bá ready tó bá fẹ́ ṣe exam yẹn o lè lọ ṣe mo sọ fún ọmọ ní mo fẹ́ lọ ṣe tèmi torí school ló fẹ́ sanwó ẹ̀ mo ní màá take advantage yẹn mo wọ ọbẹ̀ you know even nínú question yẹn gan èyí tí ì ṣe ara past question tí mo mọ̀ nǹkan tí mo ti rí nínú past question tí mo ti kà tí mo ti study ó jẹ mọ́ ó jẹ́ kó make it easy fún mi láti make decision on the right answer at the end of the day mo notice pé gbogbo wa tí a fi past question yẹn ṣeré tá à ń practice ẹ̀ tó dẹ̀ jẹ́ pé èyí tí ò bá yé wa tó rú wa lójú a máa ń discuss ẹ̀ a máa ń bèèrè wa gbogbo wa yẹn we are the ones that had the highest score nínú gbogbo wa tá a ṣe exam yẹn mi ní máa sọ pé ẹnìkan gbayé báyìí ẹnìkan gbayé báyìí but we were all proud of ourselves nínú wa ara àwọn tó fail as in lára àwọn tá a jọ wà ní class àwọn tó fail ẹ̀ tán ní láti ṣe bí ẹ̀mẹ́ta ẹ̀mẹ́rin wọ́n wà bọ́ àwa in fact a parí gan àti ẹ̀mọ̀ pass exam all because ọkàn wa ti balẹ̀. The only bẹ̀rù tó wà ńbẹ̀ ni ká tó rí first question but the moment we saw the first question pé ó dà gbé kínní mo rí nínú past question tí mo ṣe náà answer ní tó ti ṣe bí márùn-ún ara ẹ ti wálẹ̀ ọkàn ẹ ti balẹ̀ pé okay this thing is not as hard as they said it made it easier because tó bá tiẹ̀ ti kọ́kọ́ gbé pressure pé wọ́n ní kínní ilé mi ò mọ́ tó bá ti kọ́kọ́ gbé pressure yẹn kúrò lára ẹ nínú exam ó ti make every other thing easy fún ẹ bẹ́ẹ̀ ni ìwọ ti yàtọ̀ sí ẹni tó sì jókòó síbẹ̀ tí pressure wà lára ẹ tí ò sì tí ì mọ bó ṣe ń lọ because now you can focus all your attention on what you need to do or what you are doing so it's a good thing kì í ṣe pé kéèyàn máa cram nǹkan kọ́ là ń sọ but like somebody told me before, cramming is also part of learning. Bẹ́ẹ̀ni, but the only thing is pé tó bá ń cram, try to make sure pé you understand what you are cramming. Don't just cram like download kan offload ẹ̀ ó sì ti lọ náà nìyẹn ò rántí mọ́. No, don't do that. So even if you are cramming, cram, but make sure you understand. And when somebody asks you a question, you can explain. You can explain yourself. It's a very good way of learning. I found that out a long time ago. And when I got here, I also found out that yes, it's a good way of learning. Confirm something similar to that. This is a good thing. I mean, so most ibi tí a ti máa ń tí most ọmọ tí wọ́n ti máa ń ṣí àbí tí ò ti ń jọra wọn ni tó máa dàbí pé torí pé family tó ti wá wọn lówó ni no that little money tí wọ́n máa fi ra past question papers fún then that little time tó máa spend pẹ̀lú ẹ̀ láti jẹ́ kó yẹ pé kíní tààrà fún ẹ̀ yẹn jókòó tí máa fi ṣe study èyí tó bá wò ń bẹ̀ tí ò yẹ lọ kà nínú textbook ẹ kó yé ẹ then kó tún padà sórí question yẹn kó tún ṣe until you understand and get it right that is all they need that is all it takes but most people máa wò pé òbí mi gan wà bóyá wọ́n ti ń wò gan pé
ó kúkú lè mọ pass ẹni tí ṣé ó ti yé yín because I know a lot of people tó ṣe pé tá bá wà nù class ó máa rà pé wọn mọ nǹkan kan but let the exam arrive jẹ́ ká ṣe exam they will pass wọ́n dẹ̀ ṣe dáadáa but bí mi irú ojú ẹ̀ náà máa fi ń wo ọmọ wọn pé ẹni tí ò serious ẹni tí ò ṣe dáadáa irú èmi tó bá wọn ẹni tí ò serious mo wà nínú wọn mo wà nínú wọn ẹni tó bá tiẹ̀ mẹ́mí dáadáa wọ́n mọ̀ mí èmi nǹkan Ìlọrin kan ni kẹ̀kẹ́ ni mò ń gùn kiri kùlà sport bicycle yẹn training lèmi ń ṣe kiri kùlà so most people gan wọn mọ̀ pé bóyá mo ń lọ school àbí mo lọ school no but èmi lọ̀rọ̀ ara mi yé èmi lọ̀rọ̀ ara mi yé tó tí mò ń sọ yé wa so àwọn ọmọ kan wà bẹ́ẹ̀ all they need is little thing tẹ́ kan máa fi ràn wọ́n lọ́wọ́ just get it for them and they will do their own due diligence wọ́n kàn need the help yẹn ẹ̀ẹ́dẹ̀rì at the end of the day èmi ní believe pé kò sí ọmọ tó bá prepare ahead of time especially tó ti rí àwọn past questions tó dẹ̀ study ẹ̀ tó devote time sí tó dẹ̀ understand ẹ̀ mi ò rí irú exam tẹ́ fẹ́ gbé wá síwájú ẹ̀ tó máa bà lẹ́rù àbí kò sí bó ṣe fẹ́ worst tó tí ò ní make enough point láti go ahead láti lọ sí the next level tó yẹ kó lọ kò sí bó ṣe fẹ́ rí ọ̀pọ̀lọpọ̀ ọmọ kan ní wọ́n nílò irú ìrànlọ́wọ́ yẹn pé owó tẹ́ fẹ́ lọ fi ra aṣọ ẹbí àbí aṣọ ọ̀rẹ́ mi ló ń ṣènáwó yẹn kẹ́kàn mú kẹ́ fi ra past question fún wọn kẹ́dẹ̀jẹ́ kan devote time wọn kan focus lé lórí that's all it takes káyé wọn máa fi dá bọ̀ ọ̀pọ̀lọpọ̀ òbí lè má mọ̀ bẹ́ẹ̀ pé jẹ́ ń lọ ṣe tèmi kó náà kó máa kàwé yes èèyàn máa kàwé but past question help tó máa ṣe fún ẹ ni pé ó máa tailor area of concentration fún ẹ especially tó bá lọ gbé past question from the past 4 years up to the last year mo lè bẹ́ẹ̀ tiẹ̀ ọ̀pọ̀lọpọ̀ question tó máa rí gan-an exam àárín yẹn ló máa ti wá èyí tí ò bá wá ń bẹ̀ tó máa jẹ́ new question wà á ti ka nǹkan tó jọ mọ́ lára àwọn past question tó ti treat which will help you to be able to answer it better so ẹ gbọ́ lẹ́nu ọmọ yìí náà. We had like lots of classes, tests and retests, just trying to get us prepared. We had mock examinations of the JAMB. They tried to get us to use our time well, to know how to time ourselves. And then me personally, I read my books. I solved a lot of past questions, just trying to familiarize myself with the kind of question that they can bring out. And then, as I said before, I prayed. So, well done. Yeah. So, one thing I know about academic success is that it doesn't come by reading. It comes by a reading habit. Okay. For the sake of Nigerians watching out there, can you tell us about your reading habit daily and your reading rigor? Okay, my reading habits. In school, we have these like set times in the morning, in the afternoon, and in the night. They call them preps. So there's morning, afternoon, and night preps. So that's where I do majority of my reading. And then after the night prep, when we retire back to the hostel, I do a little reading in the night from 30 minutes to 1 hour. Yeah. Okay, so I mean, cumulatively in a day, you get to like 3, 4, 5 hours of reading or 6 hours of studying? Yeah. So you study like 6 hours every day? Yes. Well, tell us about your school, Deeper Life High School, because the school seems to have a reputation for producing geniuses like you. What is the school environment like? What kind of teachers do you have? Because Deeper Life High School everywhere, doing so well. Tell us about the school. Okay, let me start with the teachers. We have excellent teachers in my school. I've never seen teachers like the ones we have in my school. They are so willing, they want us to succeed at all costs, and they are willing to make any sacrifice. Some of them, they come over, they live in the school, they
they leave like their houses or wherever they are staying as early as maybe 5 or 6 a.m. and then they can go home as late as maybe 10 or 11 in the night, just trying to teach us, to drill us, to make sure that, okay, these children are set and prepared for this exam. This school environment we are very involved in spiritual activities. I don't know, we pray, we have services. The environment is conducive, it's good for us as learners. Yeah, the school is always trying to provide for us to make sure that we are okay in all senses, morally, spiritually, physically, health-wise, emotionally, in all those areas. So the school is a very good one. Yeah. Fantastic. All right, so in terms of the next steps for you, your mom said that you love reading. In fact, you're going to pursue the arts, that you love literature. And I say that because Dr. Bati is, when you're an expert and want to look up to and a mentor in that regard, definitely he has that. But you decided to go with the sciences, chemical engineering. In fact, in your results, you got 99 out of 100 in chemistry, 98 out of 100 in maths, 97 out of 100 in physics, and then 66 in English language. That's impressive. Would you at any point consider, so are you still going for chemical engineering? Yes. You chose UNILAG, University of Lagos, as your university of choice. Is that still your choice? Because I hear some other universities are trying to woo you through scholarships and the likes. And then you also say you want to go forward to your master's, PhD. What are your plans? What do you want to do? Well, I think you said it all. Yes, I'm going to UNILAG, but I'm actually considering other options apart from UNILAG, but like UNILAG is my first choice of university, and then I'm going to study chemical engineering, and then after that I'm looking forward to a master's outside the country, and then my PhD as well outside the country. So those are like my plans. And then for me, reading is not something that I may want to pursue like academically. It's more of a hobby for me. It's like my greatest hobby. I don't know what I love to spend my time doing. I love reading literature. Any book I see, I just pick it up and I start looking at it. So it's like a hobby for me. So environment matters in the greatness of somebody. You couldn't have done all of this without the input of your parents. Yes. What role did they play in building this reading culture in you as we speak today? And how can we build that reading culture in our Nigerian society? Because our problem is we don't read. We are not the society that reads any longer. How can we help build that reading culture in society? The role of your parents first, then how can we generally improve reading culture and education in Nigeria? My parents, they were my encouragers, as well as my school. But my parents, they were always encouraging me, always supporting me. You know, I'm a boarder, so they allow our parents to call us during the weekend, and then my parents, they never missed a weekend, always calling, always trying to find out how I am, encouraging me, supporting me. And then during my SS3, I actually did not really have any holidays, but the few that the school gave us, anytime I go home, my mom is like, my parents, my mom and my dad, they are always on my neck. They don't want to allow me to rest. They're like, Kamsi, go and pick up your books. You can also tell them how much you love them and what they mean to you on live TV. It will be good, and speak to them. I love my parents. Everybody loves their parents. You can tell them how much it's on live TV. I love my parents a lot, actually. My mom, my dad, I love them, and they mean the world to me, actually. So, yeah, I love them. Okay, so how do we improve on the reading culture nationally now and education in general? What are those things you feel that students that have not the opportunity you have, how can they be better? You know, how can we improve them and improve the reading culture? Well, I feel even if, despite like efforts and everything, if someone wants to succeed, it's a matter of determination and choice. So, but you know, how they can improve the reading culture, they can maybe in schools where students are, they can create like set times for them to read, and they're like, okay, during this time and this time, you guys have to read, you have to pick up your books. And then they should also encourage them to be determined to
succeed. Because me personally, I feel like despite the efforts that anyone puts in, the environment, the parents, whether or not a student will succeed is a matter of their decision, their choice. If a student is like, okay, I want to succeed, I want to achieve success, the student has to be determined, the student has to choose to succeed. And then after the student has made that choice to succeed, the student has to, put in the effort. So determination helps with that. But then the environment of the students can also help by, encouraging them, throwing in incentives from time to time, and, just helping them, supporting them, well, something quickly, like that. You've been quoted as saying you admire Pastor Kumuyi and also Dr. Ben Carson. We would like to talk briefly about those two role models. Gifted. You all know Dr. Ben Carson, the same Ben Carson of America. I think, what was his position under Trump's administration? Trump made him, I don't remember. I think it's something that has to do with housing. Yes. Ben Carson, if you know his story, and there's a movie about him, Gifted Ants. Gifted Ants. So if you don't know about him, go and look for that movie and watch it. And that was supposed to be like a true life story of Dr. Ben Carson. Hands? Yes. You read the book. I have. Okay, let me start with Dr. Ben Carson. Dr. Ben Carson is one of my role models, yes, because he, despite his background, despite where he came from, he has achieved so much. I think I've read all his books, Gifted Hands, Think Big, The Big Picture. I've read those three. Yes, thank you, Mami. Yafi Comfort Adeleye, yes, Secretary of Housing. Then, that was the post given to him by Trump. But to really know who he is, watch that movie, Gifted Hands. Yes. Let me see if I can write that title here for anybody that is interested. Because I always like to give the source rather than me telling you the story myself. I would rather you go, and see it from the source. Books, and then when I read those books, I feel so inspired, and I'm like, okay, I want to be like this one. And then Pastor Dr. W.F. Kumuyi, he's my greatest role model. Like, when he's the proprietor of my school, so we have like services, deeper life services in my school, and then anytime he comes up on stage to preach, I'm always awed by how he carries himself, how he talks, how he's not afraid to say what needs to be said, and how great he is, and the respect that people have for him. I've not met him personally, but I would really like to. Well, certainly. I'm sure Pastor Kumuyi himself will invite you as a superstar, promoting his legacy with your distinction. Absolutely. Well, thank you so much, Kamsi Ochuku Nkechi. Yeah. I just have to bring this, for us to all see, because this was something that everybody was talking about like the whole week. Actually, for the past 2 weeks, I think this has been on the news that people have been talking about this thing. So I just felt like it is necessary to talk about this, especially now that the whole issue has been resolved. I mean, the cat has been let out of the bag. The secret is out. Who is lying? Who is telling the truth? What actually happened and all that. So I just thought, okay, this is the right time. And then I thought about, what can we learn from this? Can we as parents learn anything from this little child, this little girl, that can help our own children? And then can we learn anything from the type of parenting that was given to the other girl, the 19-year-old?
that went ahead and forged a result to say she has the highest score in JAM when she knew she didn't. We as parents, what are we encouraging our children to do? And what type of role are we playing in what our children are doing? Let's even give Ms. Mesoma's parents, let's give them the benefit of a doubt. They didn't know about what she did. But if you all listen to the other girl, the actual highest scorer, she said she didn't even go to check the result herself. Her parents did. Which means, even if she had any plan, or even if anybody want to mislead her to do anything stupid, her parents already prevented that from happening because they are the one that actually went to check it and told her, yes, your result is out. This is your score. Compared to the other parents, let's agree and let's assume they didn't do it. Their daughter went to do it. And that gave her the opportunity to do whatever she did. Or that gave her the opportunity to talk to whoever she's talked to, who now told her there's an app. Download this app. Go and take a picture of this, do that. And then add to the 360 that the highest scorer has. And then you can declare yourself as the winner. And then somebody actually tutored her and told her, go out there and say you have the highest score. Because normally, it is not the candidate that's supposed to come out and say, I have the highest score this year. No, it should be JAM that we announce such and such candidate from such and such area has the highest score. And then the person can now come out when all these companies start calling the person that, okay, we want to do this for you. We want to give you this offer. We want to sponsor your education, you know? Don't forget. Okay, thank you, ma. Yes, Yami Comfort Adeleye Eshon. It's a lot to learn from both of them, on both sides. Because look at the other girl now. Don't forget, like I said, she's not dull, she's brilliant. If she scored 249 in JAM, she's not dull, she's brilliant. A lot of us can testify to that. If she scored 249, that tells you she's not dull. But look at how she messed everything up. She could have taken that 249 and go and look for admission, go to school. But now she messed the whole thing up. Even now, at the end of the day, if eventually, if they leave the 3 years ban and say, okay, let's forgive her, she's just a minor, let her go for therapy so that she doesn't lie again. Because now, in this new age, everything is therapy. Abi, mo rántí ìgbà táwa ń dàgbà, wọ́n bá bí ẹ dáadáa lè jẹ́ kán gbá ẹgbá ni wọ́n fi yọ olè yẹn kúrò lórí ẹ̀. Ẹgbá. But now, everything is all about therapy. So let her go for therapy. If the therapy helps her, but I hope the society will forgive her and she will be able to move on and forge ahead in life. Otherwise, in fact, I can tell you, if this was in America, she's done. She's done. That's it. Because already, that is a crime on its own. That on its own is a crime. And the fact that she's already 19 years old is going to be on her record. She's going to carry it for the rest of her life. Which means every door she knocks on looking for a job, every website she goes to looking for a job, the moment her name pops up and somebody recognizes, or the moment they call her for an interview and she goes in there and somebody asks her the question, have you ever been found guilty of, lying, stealing, or such and such offense? The moment the answer is yes, she might be done. Except by chance, if she gets a second chance
Yes, some people do, but not everybody. So if it was the parents that led her to do that due to their own greediness, so that they can get money from people, see, they just messed that little girl's life up. They just messed her life up. Why the other girl is praising her parents? Why we are giving kudos to the other parents? Now we have to chastise Nesoma's parents because whatever they did, they didn't do what was right. God forbid, if that was my child, if I didn't know nothing about it, when all this argument was going on, I would have called her and asked her. And probably I would have found out myself that she was lying because all the evidences were right there. You know, staring everybody in the face. It was not hidden, but you can see the type of argument the father was putting up, even threatening to sue JAMB and all that. So I hope we all learned, you know, some lessons from this. And I hope for those that were saying that Dr. Mike, because I know about 2 or 3 people actually sent me messages asking me that, what's my take on this? And I hope I've done justice to your questions. I hope I've answered, you know, your questions. Because, I mean, I don't see any other way around it other than to bring, you know, the latest story about the findings. She herself already confessed that she doctored the results she's presenting. She already confessed. Apart from the fact that even 2 days ago, former Minister of Aviation was begging her that she should come out and say the truth. And you know what was funny? She actually sat for that examination at a center that belongs to that man, the former Minister of Aviation. So, which means the man knows some things. For him, you know, to come out and say that, and then be pleading with her that, come out and say the truth. And if you say the truth, I will plead for them to lift the 3-year ban so that you are not going to be penalized. But as at that time, rather than do the right thing, her father still came out, bringing hell and stone that, no, some people are up to do some havoc against his child. So these are things we can learn from, and even for some of us online, when we see, you know, when something happens, you want to take side, you want to talk about it, hey, let's do our due diligence. Let's do our own research. Let's do our own findings. Don't let us rush into action. Don't let us follow the crowd. I know a lot of people will be on that girl's side because they saw this woman, Obi Ekwe Selesili, or yes. Some people will jump on that, like, oh, if she could be behind this girl, she must be right. No. We know she's intelligent, she's smart. She's known all over the world. But that doesn't mean everything she's going to say is going to be right. That's why you need to challenge some things. You need to think and reason for yourself. Don't let other people reason for you. Don't let other people think for you. Yes, people could be smart, but they can also get it wrong. So, ẹ̀yin èèyàn wa, dídùn kó pọ̀, wọ́n ní ṣókí báyìí, ó ń lọ́bẹ̀ oge. Torí àwọn tí wọ́n tẹ àtẹ̀ránṣẹ́ sí mi tó ń béèrè pé kí ni mo rí sọ̀rọ̀ yẹn, kí ni mo fẹ́ sọ sí, òun ló jẹ́ kí n mú mọ́ra wọn. Inú mi dẹ̀ dùn pé ọ̀rọ̀ yẹn gan ti yanjú, ọmọ yẹn ti jẹ́wọ́ fúnra ẹ̀ pé òun yíwèé ni, òun yí èsì ìdánwò yẹn ni. Ṣùgbọ́n bàbá àti ìyá rẹ̀ ní kẹ́ jẹ́ ká bá wí jù. Báyọ̀ ọmọ yẹn bá bàjẹ́, àwọn ni wọ́n ṣokùnfà ẹ̀. Bẹ́ẹ̀ ni, àwọn ni wọ́n ṣokùnfà ẹ̀. Ọmọ yẹn lọ́pọlọ, ó mọ̀wé, tàbá wo ohun tó gbà nínú èsì ìdánwò ẹ̀. Ó ṣe dáadáa. Èsì tó níyẹn, ó gbé wọ yunifásitì. Bẹ́ẹ̀ ni. Ṣùgbọ́n kí wá lóhun tó ṣokùnfà pé
ó wá yíwèé ó fẹ́ sọ pé òun gbà ju iye tó gbà lọ ó fẹ́ sọ pé òun lòún gba ohun tó ga jù nínú gbogbo èèyàn tó ṣe ìdánwò kí ló sún débẹ̀ kí ló bá débẹ̀ mo wá díẹ̀ mo wò lọ títí mi ò rí bí mo ṣe fẹ́ gbé kọjá pé àwọn òbí ẹ̀ mọ̀ sí àbó ní àwọn èèyàn kan tán jẹ́ àgbàlagbà tí wọ́n mọ̀ sí tán ti rí gẹ́gẹ́ bí ọ̀nà àti kó owó àti kó ọlà jọ nítorí pé wọ́n mọ ohun tán máa ń ṣe fúnrú àwọn èèyàn tó bá wà nírú ipò tí ọmọ yẹn gbéra ẹ̀ sí ó ṣeé ṣe kó jẹ́ pé lè ló ranjú mọ́ wọn ni wọ́n ń fẹ́ àmọ́ wọn ò ro ìpalára tó máa ṣe fún ọjọ́ ọ̀la ọmọ yẹn ọ̀rọ̀ tí wọ́n wá rò yẹn òun ló délẹ̀ tí gbogbo wa ń sọ yìí ọ̀rọ̀ ló ti di national issue tó fi di pé àwọn aláìní kan ṣe aláìní iṣẹ́ ṣe nínú National Assembly òun làwọn náà tún fẹ́ tẹ̀síwájú pé òun tún níṣẹ́ tó kù táwọn fẹ́ máa ṣe. Mo kí gbogbo wa o oníyan ṣe ọlọ́bẹ̀ ṣe gbogbo ẹ̀yin tẹ́ jẹ́ ẹ̀kọ́ àìbínú mo ń gbìyànjú ṣé mo sì lè rí orúkọ gbogbo àwọn tó ṣẹ̀ṣẹ̀ wọlé ṣùgbọ́n fún dìkan àbẹ́kejì mo ṣáà rí i pé mo rí Prince Adesina Adefowora mo kí yín ẹ ṣé gan ni Pastor Marcel Babatọ́pẹ́ mo kí yín ẹ ṣé gan ni ẹ kú gbogbo ìgbà ẹ káàbọ̀ sórí ètò ìyáàfin Sandra Odumala ẹ ṣé gan ni bàbá mi Fatai Mọ́tájò mo kí yín o ẹ ṣé ẹ kú àṣálẹ́ ìyáàfin Serifat Suleiman mo kí yín ẹ káàbọ̀ sórí ètò ṣé alàgbà ni àbí ìyáàfin Táíwò Kíkẹ́ Fásánmi ẹ ṣé gan tẹ́ darapọ̀ mọ́ wa ìyáàfin Veronica Folúkẹ́ Ògúnmọ́lá ẹ ṣé sà bàbá mi Alhaji Najim Adégbóyèga Adéyẹmí mo kí yín ẹ kú àtàárọ̀ ìyáàfin Comfort Adélẹ́yẹ ẹ ṣé gan ni mo kí yín o ẹ ṣé tẹ́ darapọ̀ mọ́ wa mo wá ń kí gbogbo wa o pé ṣé ẹ gbàgbé lọ́la ní dédé aago 8 àṣálẹ́ ní ọ̀dọ̀ àwọn èèyàn wa nílẹ̀ Yorùbá lọ́hùn lórílẹ̀‐èdè Nàìjíríà ẹ bá mi pàdé lọ́dọ̀ ìyá mi àǹtí mi ìyáàfin Fúnkẹ́ Ìyálájé lọ́la torí ẹ̀ ni mi ò ṣe mẹ́nu lọ́bẹ̀ tí mi ò sọ̀rọ̀ ń pa ẹ̀ ó dà pé mo ti gbọ́ lẹ́nu wọn ọ̀la la máa sọ̀rọ̀ ń pa gbogbo àwọn tán fẹ́ gba ọ̀nà ẹ̀yìn pé bóyá àwọn fẹ́ kógun wọ ilẹ̀ Yorùbá wọ́n fẹ́ lo ọ̀nà tẹlẹ́sìn dé wọ́n fẹ́ kó jàgídíjàgan wọlé lágbára Ọlọ́run láṣẹ Èdùmàrè a máa gbára wa níyànjú lórí ẹ̀ lọ́la a máa sọ̀rọ̀ nípa ẹ̀ títí wá di ìgbà tá a bá pàdé lórí ìkànnì ìyáàfin Fúnkẹ́ Ìyálájé lọ́la mò ń ṣe ládùúrà fún gbogbo wa láwọlé sùn yìí pé oorun ayọ̀ ni gbogbo wa máa sùn ọ̀kọ̀ọ̀kan là á jí o láṣẹ Èdùmàrè ẹnikẹ́ni nínú wa à ní tójú oorun dójú kú o a sì ní tójú àládé kòtò láṣẹ Èdùmàrè gbogbo bó bá ṣe wá wù kó jẹ́ ńgbà tá a bá jí sí mọ́lẹ̀ alààyè gbogbo ibi tá a bá máa lọ ọkọ̀ wa ò ní forí sọ́gi o a ní wọkọ̀ lẹ́jẹ̀ ohun èlò ìrìnsẹ̀ tẹ́lẹ̀dùmarè pèsè fẹ́nìkọ̀ọ̀kan wa Ọlọ́run ọba ò ní jẹ́ kó di pósí fún wa wọn ò ní fi gbé wa dìgbàdìgbà padà wá sílé gbogbo bàbá ṣe wá ń filé lẹ̀ láyọ̀ àtàláfíà tá a lọ a máa padà sílé láyọ̀ àtàláfíà láṣẹ Èdùmàrè ọ̀dọ̀ owó ò ní dẹ́nikẹ́ni nínú wa o owó àfilé wa ṣe bùgbé ajé àfilé wa ṣe bùgbé a lówó lọ́wọ́ a lówó lápò àní ní gbèsè lọ́rùn láṣẹ Èdùmàrè àtẹ̀mí àtẹ̀yìn o gbogbo wa lájọ lulẹ̀ gbó kùràkùtà láṣẹ Èdùmàrè títí gbà tá a bá pàdé èmi ọmọ yín àbúrò yín olólùfẹ́ yín Mike Ọlákànbáyé Ifágúgù mo ń kí wa pé ó dàárọ̀ ẹ ṣeun. Bánjí ilẹ̀ Ọlágúnjú oníwà tútù tó yàtọ̀ ìgbà ọdún kan ni o mo kíyọ bí ẹni rere àmì àṣẹ ni ó máa ṣe torí ẹni yẹyẹlé rírọ̀ ní rádàbà lọ́rùn ìwọ onímọ̀ nírà o pẹ̀sẹ̀ ní rọ́kókò lágbálá Bánjí Ọlágúnjú ìbádùn là ń bá nílé olóyìn o ọkọ yín Kọ́sọ́lá ò tó yàtọ̀ bàbá ẹni tán Daddy yí wisdom
bàbá convenant ìwọ ní mọ́sáré ọmọ o Banji Atlanta Georgia l'Amẹ́ríkà ìwà kéré òkòdélé láti ọlọ́run ọba o apá ọyọ ọlọ́lọ́dún ó máa yan fáńdà o ó yá jẹ́ǹkì ọ ní gbèjègbèjọ ọmọ wọn lódò ọwá odò ọwá ọmọ onílé ọlá ọmọ awọ́rin tún rírọ̀ ọmọ arójòjò yìí bẹ́yìn ni mò ń ké sí o ọmọ àlòkò lára ọmọ onígbò máyàmáyà ṣù ọmọ onígbò máyàmáyà tọ̀ ọmọ onígbò owó abarajọjọ bí ewé yìí gbà ọmọ olówó joyè méjì pọ̀ ọmọ arówó ogun bùnà ọmọ onílé ọlá ọmọ amúrù mẹ́fà yán gbọgbẹ̀dó ẹ̀ta gbórí kege èjì mú kúkúrò dò èyí lílá orí ìrìn ó dé kòrò oúnjẹ ọmọ asòkú bìrì lágbẹ̀dẹ ọmọ abìdí owó gbì ìlàjà ni wọ́n ń kéyìn nílé bàbá tó bí ọlọ́mọ Bánjí Ọlágúnjú ìràwọ̀ rẹ tó ń tọ́kù ní ìwọ ọkùn o ìwọ ò ní sí wáyà Bánjí mo ní ìwọ ò ní ramáyé ẹni bá ní o máa ṣe tìrẹ ìbínú Ọlọ́run látọrọ fún wọn tó rákàndá ni ó tí o ṣe ta lò àpátápára o ilé ọkùnrin ogun o ìwà rírè ìwà ìbárè mú lọ́lá Ọlọ́run wa ò ní wá ọtí láwùjọ olóríire ìjì oníjà ó gbọmọ dànù nínú aláboyún ayé òní ìparè rẹ lọ́wọ́ rẹ o Fẹ́mi Owólabí MJ bàbá olóyè púpọ̀ ló ní kí ọkú ọdún ó ní kórí jẹ́ kó pẹ́ láyé àtẹ́pẹ́lẹsẹ̀ ń tẹ́ ẹ̀ náà tinútinú la fi súré fún ìwọ pẹ́ láyé o. Happy Bánjí Ọlágúnjú.